láti tí ò ṣẹlẹ̀ gbogbo ẹni máa tán ó yá let's go there. Ó máa wà bó tá gan. Àwọn àbúrò iṣẹ́ ń kẹ́kọ̀ọ́ kí ni àwọn ẹgbẹ́ náà kàn ọ́. Iṣẹ́ ń kẹ́kọ̀ọ́ tí wọ́n ń ta ara ẹ̀ tí wọ́n ti kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ni kí ni àwọn ẹgbẹ́ náà kàn kí ló ló máa ní tù lọ́wọ́ ó máa lágbára lọ́wọ́ kí ló dé tó ń ṣe rẹ̀ báyìí. Ó ń fàìtì ẹ̀ ní o. Àdúpẹ́ tí nǹkan bá yẹn tiẹ̀ ṣẹlẹ̀. Ẹ lọ sí àkíyèsí Fúnkẹ́ mi. Ṣé mo ká Fúnkẹ́ ni? Irọ́ ni. Wọ́n ti rà àkíyèsí ẹ̀ tó sáré pẹ̀ ní tó ní ọmọ ọmọ kà. Wọ́n ti ṣe fídíò sí mo ti sẹ́ǹgẹ̀ lórí direct message. Give me the fan. Tẹ́ bá fẹ́ lo fáànù ẹ̀dẹ̀ lọ sùn. Àti tó ṣẹlẹ̀ àti tí ò ṣẹlẹ̀ gbogbo ẹni máa tán ó yá let's go there. Ó máa wà bó tá gan. So on this first voice note yìí tá gbọ́ yìí ni pé that is nígbà tí ó ti kókó lélele first time ẹ mọ̀ kó mo sọ fún mi pé since January 2025 l'Aladuke sọ pé ọkọ òun ti kúrò nínú ilé. They have not been talking since that time. Kò sí communication. Tó ń wá ṣe mọ̀ pé as at that time òun ò tí mọ̀ pé tó wọ̀n ọ̀rẹ́ òun ó ń sọ gbogbo nǹkan tó jọ ń ṣe ó ti sọ fún ọkọ ẹ̀. According to what I heard this morning, good. Ẹni tó jẹ́ èèyàn mi ní ó pe ọ̀rẹ́ ẹ̀ ó pe tóun orúkọ ẹ̀ ló ń pè káàkiri kí ló ṣẹlẹ̀ tó sis send it to this my new phone and my phone the other one ìyẹn ni mo fi ń ṣe show. Ó pe tóun wá sọ fún pé òun ò kọ́kọ́ bẹ̀rẹ̀ sí record Aladuke. Ṣé mo pé gbogbo wa ti pè ní ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ó ti yé yín and people have been calling her names that she was initially she was not recording her friend láti bá tiẹ̀ jẹ́. Ó ṣàlàyé wípé ìgbà tó ń gbọ́ after tó ti kúrò nílé tí ọ̀gá ti kúrò nílé tán òun wá rí pé gbogbo èrò ẹ̀ sí ọ̀gá ò dáa ànìkan tó lè nípa lára sọ́gà lòun ṣe bẹ̀rẹ̀ sí record because loyalty ẹ̀ ọ̀dọ̀ ọ̀gá ló wà according to what I heard. That it was not as if pé àgbà tóun ti bẹ̀rẹ̀ sí ń bá ṣọ̀rẹ́ lòun ti record ẹ̀ but ìgbà tó ti kúrò nílé. So with this audio now ó show lóòótọ́ pé audio tó send sí ọ̀gá Bello lélẹ̀ fún sí ọkọ sí kìíní one of it that was when Femi left home. Nígbà tí Femi ti kó ẹrù ẹ̀ tó ti kúrò nílé tí girl yóò rí mọ́ for a year. Now as at that time ó yìí ń kó ẹjọ́ ẹ̀ fún tóun. As at that time ó yìí lọ ń ṣoògùn pẹ̀lú tóun allegedly bí ṣe gbọ́. So she recorded this and sent it. Now on this voice note, according to what I heard this morning and the same thing that I'm hearing now, wípé nǹkan tó mú òun fi lọ sọ fún ọ̀gá òun ni wípé Aladuke ní òun máa wá sórí social media òun máa parọ́ mọ́ Fẹ́mi àti èyí tó ṣe àti èyí tí ò ṣe òun á wá parọ́ mọ́ lórí social media. Pé àwọn èèyàn á dẹ̀ gbà ń gbọ́ wípé ṣebí ìyàwó ilé ẹ̀ ni kò lè parọ́ mọ́. Wípé òun torí ẹ̀ lòun ṣe record ohun ẹ̀ lòun ṣe gbé lọ fún ọ̀gá. Ẹ rí pé nínú voice note yìí lady yẹn sọ lóòótọ́ wípé social media máa ṣe òun á sọ tẹnu òun á dẹ̀ sọ ẹmọ tóbìnrin bá ti ń bínú jù ó máa sọ tí ò jẹ́ kó sọ àtẹ̀yí tó ṣẹlẹ̀ àtẹ̀yí tí ò ṣẹlẹ̀ ní máa fi parọ́ mọ́ níta gbọ́ ní voice note rẹ̀. Ó tún wá ní òun ti bá Fúnkẹ́ Akíndélé sọ̀rọ̀ ẹ ti rí pé inú voice note ni o mi ò dárúkọ yín o mọ́ sí ẹjọ́ o ẹ má fọlọ́pàá gbé mi o inú voice note ni o ó lóun ti accuse Fúnkẹ́ Akíndélé òun ti fi voice pé ó ti clear ara ẹ̀ pé òun ò ṣe nǹkan kan o kò sí tó jọ bẹ́ẹ̀ o
Sure you understand? So that's why on this voice note, in case that batch over audible enough, ni mo fi bá yín sọ síta. Now, second voice note. This is February 16, 2025. Ẹ kò sùkú òní láti January 2025. Ṣebílóore, you're welcome. Okay. Ká máa fi ẹ̀jẹ̀ sínú, ká máa fi tutọ́ funfun jáde fúnra wa. Kí ló dé? Torí pé believe pé mo mọ so much nípa yín. Torí pé believe pé ti sọ so much nípa ṣé ẹ̀ṣẹ̀ ni bí mo ṣe sọ fún yín pé àkíní kan mú ní the only thing torí pé ti àwọn nǹkan tẹ́ sọ fún mi. Kí ni àwọn nǹkan tẹ́ sọ fún mi? Ẹ fẹ́ parọ́ mọ́kàn yín, ẹ fẹ́ ṣe kí lórúkọ yín. Ẹjọ́ tó ṣé ọ̀rọ̀ yẹn ṣó dùn gbọ́ létí kí n lọ bọ́ síta kí n lọ sọ. Ṣé believe pé tí mo bá sọ díẹ̀ nínú ọ̀rọ̀ tẹ́ sọ fún mi, ìpè ọ̀rọ̀ Latif, ìpè kí lórúkọ tí mo bá sọ àfọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ fún mi fún ọkàn yẹn. So February tí òun ti ń accuse ẹ wípé gbogbo ọ̀rọ̀ mi ló ń sọ fún ọkọ mi táṣìírí ẹ̀ ti tú, ó wá ń rán létí pé tí n bá sọ most of nǹkan tó sọ fún mi ó máa pọ̀. Ṣé o mọ̀ pé nǹkan tó sọ fún mi tí bá sọ ó lè dá léwu gidi? Àwọn nǹkan tó sọ fún mi mi ò máa sọ síta. Tí n bá sọ ti Latif on this note, Femi, whether you want to take my own line or not, Ọlọ́run ò ní bá iṣẹ́ ẹ jẹ́. Daddy mi, ẹ jọ̀ọ́, ẹ bá wa paná kíní. Ẹ bá wa paná kíní yìí. Ẹ bá wa paná kíní. It's not Latif. Femi is not Latif. That's not it. It's a different thing. Ẹ bá wa paná kíní. Ṣé mọ̀ pé voice note yìí tó bá jáde lóòótọ́, gbogbo tó wà ńbẹ̀ kò lè pay Femi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ bá wa yanjú ẹ̀. Mo mọ̀ pé tẹ́ bá rí àwọn èèyàn ti bá ìyàwó yín wí pé kó stop gbogbo ohun tó ń update kí ló máa ń pè tó ń ṣe sí status ẹ̀ látànà. She deleted everything 2 days ago. Òun àti mẹ́wàá lákàlọ́jọ́ ń búra wọn ń sìn. But on her own husband, ó ti stop. Mo dẹ̀ believe pé kò sí nǹkan kan tó fẹ́ sọ nípa ọkọ ẹ̀ táwọn èèyàn ti ní caution ni. Voice note tí ọmọ yìí gbé síta fún yín yìí, mi ò pray pé kán play gbogbo nonsense tó wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, because you know better. Femi, you know better. Ẹ má jẹ́ kó play any voice note mọ́. Ẹ caution tó. Mo wish pé mo rí tó ń bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Yẹ mo sick, ẹ jọ̀ọ́ máa gbé yín bọ́lẹ̀. Mo ní tẹ́ bá ti gùnkè ẹ kò bá mi sáré mute. Tẹ́ bá ti gùnkè ẹ mute. Ẹ má ti sọ̀rọ̀. Mi ò fẹ́ anybody sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́. Ó bá obìnrin ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n kàn sọ̀rọ̀ tán. Ẹ kálẹ́ mà. Mo bẹ̀ I wish pé láàárọ̀ yìí mo rí ẹ bá sọ̀rọ̀. Ká ní mo rí ẹ bá sọ̀rọ̀ ni ó lè update 100% because ó jẹ́ káwọn èèyàn náà gbọ́ tiẹ̀. Wọ́n parọ́ mọ́ ẹ. Fine. Ó jẹ́ kí o sọ̀rọ̀ ẹnu ẹ jáde. That was what I wanted this morning with the person I spoke with. Money, I want to hear from her. And I was told she'll be coming on this platform to speak. Mo bẹ̀ yín ni. Ẹ gbàgbé ọ̀rọ̀ orúkọ ẹ̀ tó jẹ́ Muslim. Ẹ jẹ́ àfi mọ́ bẹ́ẹ̀. Ẹ bẹ̀ Toun. I know Toun is pained because I heard a lot this morning and I was shocked too. Side Aladuke sọ síta. Toun ti ń sọ láti jẹ́ pé tó bá jẹ́ kí n sọ̀rọ̀. So whatsoever tí Toun bá ń show lálẹ́ tó gbé síta, there are things tí ò yẹ kó jáde. Lórí voice note yìí, ẹ má jẹ́ kí any voice note tuntun jáde mọ́. Femi, please, I beg you. Toun, I beg you. Mo fọlọ́run bá bẹ̀.
Tóun mo fi Ọlọ́run bá bẹ̀ gbogbo ohun tó máa dùn nínú ẹ̀ tí ò ní dùn ìbànújẹ́ mo fi bẹ̀. Ó ti sọ díẹ̀ o, jẹ́ kó mọ̀ ń bẹ̀. Should I call you sis? Tóun, Obama ṣe wo ilé náà. Ó ní ìdẹ Ọlọ́run, ó ní ìdẹ. Ṣé tó bá sọ ti ẹnu ẹ̀ síta, báyìí ló ṣe jẹ́, mi ò dá. Nǹkan tó jẹ́ kí n dá ni pé mo rí pé ọ̀nà tó ń tọ̀ lọ mi ò láìkẹ́. Ó ti tán. Obama go that route. You shouldn't have, posted this voice notes. You shouldn't. Okay, let me just. I will go on. Now, on your page now. Let's now read all your thing. You know how men can be. She then escalated things spiritually. And one night, my husband beat me until I lost consciousness. Tóun ló send díẹ̀ sorry. Aladuke ló send gbele sorry. You know how men can be. She then escalated things. I don't know who she's talking about. She then escalated things spiritually. And one night, my husband beat me until I lost consciousness. I almost died. That night marked the end of my marriage. She continued by telling her husband about our chats so that when I eventually speak out, he would not believe me. That was when I knew I had no choice but to tell her husband the truth and reveal what she really was. I honestly believe she would stop after that, but she did not. Okay, so I think Tóun sent this to somebody. Tóun said, because mo gbọ́ láàárọ̀ yìí wípé spiritually wọ́n ti ń bára wọn jà. Wípé Tóun Aladuke pẹ̀lú ẹ̀ wọ́n ti ń bára wọn jà spiritually. You understand? So I think she wrote this to someone. She said spiritually ó ti escalate nǹkan, ó ti ń ṣe àwọn ìwà kan. Ó ti tọwọ́ labor. To the extent pé ọkọ òun ru òun lálòbù ọlẹ̀ ní alẹ́ ọjọ́ kan tóun fẹ́ kú. Now she said until tí marriage òun bàjẹ́ tóun wá pé she would not stop, and that was why she revealed everything to Femi. She came after me with everything. She came after me with everything she had. She called people across the industry, telling them not to give me work. She contacted one of the directors in the industry and deliberately destroyed my livelihood. Even that, I could have survived, but she went further. She attacked my health. I could no longer sleep. My blood pressure became dangerously high. I stayed awake all night, and those who know me noticed that I was always posting at odd hours. I began hearing voices. I would collapse in public. Okay, sorry, my people. Let me start from the beginning. Sorry, so I think I missed something out. Aladuke, you have taken too much from me. I constantly cry and wish I never met you. You have pushed too many false narratives about me for far too long. If at all I have ever had evil intentions against you, your family, or sexually interested in your husband, or gotten involved for my financial gain, may it not be well with her. She said with her. She understand pé tó bá ní anything láti ṣe pẹ̀lú ọkọ ẹ̀ àbí kó ń wo ibi sí ẹbí ẹ̀ kí Ọlọ́run kó fi bí òun. Ó tún kọ àmì. If at all you know the truth and reason you are in this mess, but yet to choose to hide, bully, victimize, and blame me for all your predicaments, may it never be well with you. Aladuke, I dare you to type amen in this comment section. You're going to call amen. Only key Aladuke, go no say amen.
You're always quick to comment on social media. So please show the same energy here. She's actually calling ALADUKE to come over. Wípé èpè tó ń ṣe fún yìí kó wá sọ pé irọ́ lòun pa. Kó ṣe àmì sí. Okay. Here is my truth with facts. I have known Femi Adebayo as a mentor, senior colleague, and friend before you both got married. I had even kept my distance since you both got married. However, you reached out to me through Instagram. ALADUKE lo walo. You reached out to me through Instagram. DM, and we became close in 2023 because I also have an autistic child who is about 11 years old. We connected and took you as my auntie. I rarely have friends. This is very, very favorable, and I assume you to be a good person. Your interest was first because you needed help with my approach, which helped my son improve. But I later got to understand that you also used me to monitor and police your husband's activities and locations, or to get industry stories about him. With our then relationship, we held each other as confidants and spoke about personal things. I am not a saint. Neither are you, but you are worse. However, in October 2024, on the set of Jagun Jagun 2, you did unspeakable things to your husband, and that started your predicament in your family. ALADUKE, please use your mouth and say the things you did publicly and boldly. You told me about the havoc, and to the best of my ability, I mediated and spoke with your husband for peace to reign. But you never listened to calm down. You told me he would never know peace. You said you would frustrate him. You kept pushing him until it backfired on you. I honestly tried my best, and God sees my heart. I kept warning you and using my marriage as a reference. It never bothered me until you told me you wanted to use me to create a lie to tarnish his image, all because he hasn't been behaving the way you want him to after you humiliated and frustrated him on set. Only kó bàbá òun pa irọ́ according to Tone wípé òun fẹ́ lò ó. You said you would tell people that I took you to a prayer place and would lie that the FM used EWAGBO. Hey, wàhálà dé. You said you would tell people that I took you to prayer place. But remember, she said it there. Wípé òun mú jáde nítorí ọmọ tó sick. Làwọn jọ close. Kò tí sọ pé òun mú jáde, sorry. Don't let me be. And would lie that Femi used the glory of his children, Lateef, and several industry players to get fame. You also told me, only pé ó sọ fún òun pé òun máa pa irọ́ mọ́ ọkọ òun, wípé ọkọ òun lo glory àwọn ọmọ ẹ̀, ó lo ti Lateef. Àwa mọ̀ pé Lateef Adédìméjì ló sọ bí ọmọ Lateef o. Mi mọ̀ bí Lateef Adédìméjì ni o, but Lateef ló dárúkọ o, wọ́n lọ lo glory ẹ̀. And several industry players to get fame. Pé àti àwọn tó pọ̀ lọ rẹpẹtẹ. Okay, you also told me the different level of destructions you would create for him, his family, and his business. I kept pleading with you.
but you insisted you go through it with it. You go through with it. I also thought they were mere words. I also thought they were mere words until you started the execution. It was until Femi called me to say I took you somewhere and they said he was diabolical. I immediately knew you were using me because you believe I won't speak. Only ọ̀rọ̀ tó ń sọ ó kàn fọ́nu lásán ni wípé máa bá ti Fẹ́mi jẹ́ ní industry máa ní Fẹ́mi lo gbogbo ògo àwọn tó kù ní máa ní ó lóun wò pé o kàn fi ń ṣeré ni. Ó ní but until ó wá bẹ̀rẹ̀ sí execute àwọn nǹkan tó sọ yẹn. Only part of it was when Femi now came to her and said, so ìwọ ló mú ìyàwó mi lọ sílé babaláwo kiri. I immediately knew you were using me because you believe I won't speak. I had to speak with some elders and religious leaders who then advised that I need to be careful and not assume you won't make me do off your threats. I needed to protect myself and knew I needed evidences, which I never shared. I never shared any of the content with your husband or even told him until you started coming after my life. Only nígbà tí ó ti ń wo àwọn tí ó jẹ́ pé ọkọ ẹ̀ ti wá bá òun tóun ti rí pé àwọn nǹkan tó sọ they are not just threats. Ó mìíràn òun wá ti ẹsẹ̀ lébọ̀ òun lọ bá àwọn religious leaders kan òun lọ bá àwọn kan òun lọ bá àwọn àgbààgbà. Ó lọ wá ní ọmọ yìí burú o ó lè bá tiẹ̀ jẹ́ o. Ó ní gbogbo ìgbà yẹn òun ò share any content with your husband. Òun ò tí jẹ́ kí Fẹ́mi mọ̀ nǹkan kan. Okay. Go. Only until you started coming after my life. Ó ló wá fẹ́ pa òun sáyé, ó fẹ́ pa òun sọ́run, kò fẹ́ kó òun náà jókòó tọ́jú àwọn ọmọ tòun. Many of your threats, you already started working and building towards it at that time. I had to send you a voice note in February. That's the voice note we heard. To explain myself and to assure you that everything you shared with me was safe. The evidence was mine to keep because I had already seen how you could go. And I could not stand by and watch evil unfold. Only gbogbo nǹkan tóhun evidence gbogbo àwọn voice note gbogbo nǹkan tóhun nìyẹn. Yes ma. Only gbogbo nǹkan tóhun nìyẹn. Only for our own use ni. Ó lóun ò fẹ́ fi bá tiẹ̀ jẹ́ tẹ́lẹ̀. Ọtí ìgbà tó fẹ́ pa òun lòun ṣe gbé jáde. Okay. Ó ní torí pé òun ti wá rí handwriting ẹ lòun ṣe wá ní I cannot watch you. I cannot stand and watch you destroy Mr. Femi and the family. Straight out of a Yoruba movie. Okay. What followed afterward feels like something straight out of a Yoruba movie. Hard to believe, hard to explain, but this is the reality of life. This woman came after me both physically and spiritually. She was afraid because she knew she had said too much and that I had evidence. So she was determined to silence me at all costs. First, she created a false narrative that I was in a relationship with her husband. She told my husband this, along with many other lies. You know how men can be. She then escalated things spiritually. And one night, my husband beat me until I lost consciousness. I almost died. That night marked the end of my marriage. She continued by telling her husband about our chats, so that when I eventually speak out, he would not believe me. That was when I knew I had no choice but to tell her husband the truth and reveal who
she really was. I honestly believe she would stop after that, but she did not. Ó nítorí pé Àdùkẹ́ fẹ́ pa òun. Ó ti lé òun lé ọkọ. Ọkọ òun ti lù wọ́n ti páàkì ẹrù jáde. Òun wá rí pé Àdùkẹ́ ò lè change. That means pé gbogbo nǹkan tó ti plan láti ṣe. Mọ́mí ẹjọ́ tẹ bá ti dé ẹ bá mi mute ẹjọ́ mà. Wípé gbogbo nǹkan tó ti plan pé òun máa ṣe. Ìtorí ẹ̀ lòun ṣe wá pé ọkọ ẹ̀ jókòó pé wá ikú lòun bá gbé kò ń ṣàrùn. Gbogbo àṣírí tóun wá tí ìwọ Aládùkẹ́ wá kó sóun lọ́wọ́ lòun wá kó fún Fẹ́mi lọ́wọ́. Because spiritually ó ti ń lé òun, ó tún ti ń ṣògùn sóun náà. Ṣé ọ̀pẹ́ yìí méjèèjì lẹ́jọ́ ọmọ ọbẹ̀ ṣe ń rìn, ẹ understand? Òun wá believe pé bóyá I don't know, but I don't know, you know, I am just okay. She came after me with everything she had. She called people across the industry, telling them not to give me work. She contacted one of the directors in the industry and deliberately destroyed my livelihood. Even that I could have survived, but she went further. She attacked my health. I could no longer sleep. My blood pressure became dangerously high. I stayed awake all night. And those who know me noticed that I was always posting at all times. I began hearing voices. I would collapse in public. She would then call my family to confirm what was happening to me. Hey, I started showing clear signs of mental breakdown. Only tí gbogbo nǹkan bá ti ṣẹlẹ̀ tán, òun á ṣubú, òun á fẹ́ǹtì, ó ti attack òun spiritually. Ó ní mọ́mì ìyàwó Fẹ́mi Aládùkẹ́ máa tún wá pé àwọn ẹbí òun wípé báwo ni tó ń kọ́ ṣó ti kú àbò ìwà láyé, a máa fi sá ìbéèrè question nípa òun. Ó ló tó gbà kan orí òun fẹ́ yí, òun wá dàbí ẹni tó fẹ́ ya wèrè. Okay? I will suddenly start screaming, and when I came back to myself, I would not know where I was. There are many things I cannot even bring myself to write here. At this while, she executed her plans carefully, yet appeared in public as a gentle, innocent person. She even planned to pay my brother 1 million to hack my WhatsApp. I heard that this morning. That's nǹkan tó mo gbọ́ yẹn láàárọ̀ pé ó ní tó ń fún ẹ̀gbọ́n brother àwọn tó jẹ́ pé bóyá wọ́n ti rí yẹn ní alátẹnujẹ ló fún lówó, so I don't know. Okay? I have evidence of this. The Aládùkẹ́ you people know is sweet and soft-spoken. I was once close to her. But the person I came to know is Taniye. Me fẹ́ disconnect nítorí èèyàn mi ni. The person, okay, the Aládùkẹ́ you know is sweet and soft-spoken. I was once close to her, but the person I came to know is viciously evil and an extremely skilled manipulator. If anything happens to me after now, please hold Aládùkẹ́ responsible. Just listen to the voice notes. If after that you still choose to bash me, I will accept it with peace because my intentions were pure. And still, there's so much more that I cannot say. That's the first voice notes.
ọkọ díẹ̀. Ó máa wà bọ́tà gan. Ẹ kúrò lẹ́ o. Ẹ jọ̀ọ́ máa ẹ má bínú ẹ jẹ́ play second one ẹ má bínú ẹ jọ̀ọ́ play second voice note. Okay ẹ jọ̀ọ́ máa fẹ́ play second one ẹ jọ̀ọ́ ẹ bá mi ní second one yẹn. Because kí ni tí wọ́n gbé à ń bára wa ṣe tá a máa fi ẹ̀jẹ̀ sínú tá a máa fi tutọ́ funfun jáde fúnra wa. Kí ló dé? Torí pé believe pé mo mọ so much nípa yín. Torí pé believe pé ti sọ so much nípa ṣé ẹ̀ṣẹ̀ ní bí mo ṣe sọ fún yín pé àkíní kan mú ní the only thing torí pé ti àwọn nǹkan tẹ́ ẹ sọ fún mi kí ni àwọn nǹkan tẹ́ ẹ sọ fún mi. Ẹ fẹ́ parọ́ ọmọkàn yín ẹ fẹ́ ṣe kí lórúkọ yín ẹjọ́ tó ṣé ọ̀rọ̀ yẹn ṣó dùn gbọ́ létí kí n lọ bọ́ síta kí n lọ sọ ṣé believe pé tí mo bá sọ díẹ̀ nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi ìpè ọ̀rọ̀ Latif ìpè kìlọ̀ ògùn tí mo bá sọ ààfọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi fún ọkàn yẹn. Àǹtí Táyọ̀. So like kẹ́ tó sọ̀rọ̀ ẹjọ́ máa fún yín láyè sí ọmọbìnrin mo kàn fẹ́ kí gbogbo wa mọ̀ ni pé this is Date's own side of a story and she has not finished. Tẹ́ bá rí pé ọ̀rọ̀ yẹn gan kò sọ tán ó kàn fẹ́ sọ̀rọ̀ tiẹ̀ náà síta ni pé èmi tí gbogbo yín ń bú èmi gangan kọ́ lè ṣu o Aládùkè ni èṣù o màá wá fílẹ̀ fẹ́ yìí panelist ẹ ti gbọ́ ẹ ti ká gbogbo ẹ dẹ̀ rí bó ṣe rí mọ́mì mi ọmọbìnrin ẹ sọ̀rọ̀ ẹ gbóhùn sókè ẹ má bínú ẹ̀yin èèyàn mi. Ẹ má bínú gbogbo ilé o ẹ kúrò lẹ́ o. Akú ọ̀rọ̀ ọmọ la máa sọ náà gbogbo gbà Ọlọ́run á bá wa yanjú ọ̀rọ̀ yẹn. Ṣé rí ó fẹ́ kẹ́ mọ̀ kinní kan lé ayé yìí Aládùkè fọ̀ kò fọ̀ mọ́ ìgbónára wà lára ẹ̀ that's number one. Tí wáyé number two ṣọ́ra ọmọbìnrin yẹn kò sí àwíjàre tó fẹ́ sọ ìkànnì ẹ̀ wàláì ìkànnì kíni ìkànnì ẹ̀ èmi máa ń sọ fọ́ọ̀mù èèyàn ó ti àwọn ọmọ tí mo bí máa ń sọ fún wọn pé I don't trust anybody. Ọbabìnrin God bless you ma. Ó ti àwọn ọmọ tí mo fi òbò mi bí because you don't trust me. Ẹ gbogbo tó bá ti gbogbo bá tún ti sọ̀rọ̀ ẹ̀ níjà gbọ́mọ one by one. Money, I only trust myself. Títí kan ọmọ tí mo bí. Money, until you go outside now, if you come back home, I don't know what you did there. What you tell me, what you want me to know is what you are going to tell me. Ọmọ ni irú ìyàwó lọ́wọ́ ni mani from experience. Ṣé rí ọ̀rọ̀ tí tó bá ti sọ fún ẹnìkan gbà pé àgbà kò ti bá lé ayé ọ̀rọ̀ yẹn anytime ló lè gbọ́. Thank you, gifters. Anywhere. Aládùkè fọ́ kò fọ́ mọ́. Ṣé wá rí Fẹ́mi ọ̀rẹ́ ní kú ọkọ tìrọ̀ mọ́ ni Fẹ́mi? Mi ò ní pé Fẹ́mi ó ṣe bí o. But no matter what, ìgbà tó dùn ẹjọ́ ń ṣe ni. Ìyàwó ẹ ni. Ìwọ náà tó bá fi ẹsẹ̀ síbi tó yẹ kó fẹsẹ̀ sí kò ní máa sọ pé òun ń ṣọ́ ẹ kiri. Ṣé wọ́n lè gbà kó sọ pé wọ́n ń bá sùn kiri? Wọ́n ì bá sùn ní gbogbo eléyìí ìṣẹ̀lẹ̀ yìí. Ṣé wá rí bàbá Bello? Bàbá, ó kù díẹ̀ ká tó sá o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run tẹ́ wọ́n máa sọ̀rọ̀ bàbá Bello kò sí èébú kankan fún wọn bí o. Mo fọ Ọlọ́run bá bẹ̀. Ẹ jọ̀ọ́ tó lọ́lẹ́jẹ̀ ń sọ̀rọ̀ ẹnu mi. Ẹ jọ̀ọ́ mà. Íńtánẹ́ẹ̀tì la wà tẹ́ bá wà ní family meeting yín kẹ́ sọ̀rọ̀ yín. No, ṣé o pé tẹ́ bá máa bú wọn ẹ mọ̀ pé ẹ mọ̀ bí ṣe jẹ́. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ ẹnu mi bí ṣe fẹ́ sọ. Ẹ má bú wọn. Ṣé rí bàbá Bello bí bàbá wa náà jẹ́? God bless you. Listen to me, don't say God bless me yet. I think that ni. Ṣé rí bàbá wa. Ọmọbìnrin right on, I'm enjoying you ma. God bless you my love. Ṣé rí bàbá wa náà jẹ́? Ó wá yà mí lẹ́nu wípé wọ́n tó kíní ìwọ̀n rí tò. Ó ní ìgbà ọ̀nà tẹ́lẹ̀ fi bá Aládùkè wí dáàdì. Ojú láyé wọ́n mi. Kò dìgbà tọ́kọ ẹ bá fi lélẹ̀ lẹ máa ní pé ẹ fi lè yanjú ọ̀rọ̀. Gbogbo sítórì oríṣiríṣi ta ẹ mọ̀ pé mi wọ́n bá sọ sítórì. Èmi ni mo kọ́kọ́ sọ bílẹ̀ yẹn ṣe kọ́kọ́ break. Ọ̀rọ̀ tó wà ní ọwọ́ mi èmi ò kàn láìkí kémi máa dá sí ọ̀rọ̀ ṣe rí ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin ọba ńlá ọjà àbàṣà ayérayé ni òkùnkùn bírímù ní. So mo máa ń careful láti dá sọ̀rọ̀ tọkọ-tìyàwó
because wọ́n ní ìrírí ayé òun làgbà. Èmi ti rí ọkùnrin tó jẹ́ wípé ó ba ìyàwó ẹ̀ jẹ́ débi wípé ó tún gbéra lọ bá ọ̀rẹ́ ìyàwó ẹ̀ níbi tó ti ń taṣọ lẹ́kọ̀ọ́. Ó tún rojọ́ ẹ̀ fún pé ìyàwó òṣì ni ẹ má bá rìn òun ò mọ ẹbí ẹ̀ òun ò mọ ara ẹ̀. Ọmọbìnrin yẹn ń sìn ọlọ́ngbòǹgbò fọ́lẹ̀ ọmọkùnrin yẹn ń wá ń sìn òfẹ́fẹ́ padà. Ó dẹ̀ ní òun ò lè fẹ́ ẹ̀ ó ti fọ́kọ tòun. Ṣarákùnrin mi ò sọ pé àwọn obìnrin náà dáa tó yẹn ò tó bá fẹ́ ba ayé obìnrin jẹ́ àgàgà tí wọ́n bá nífẹ̀ẹ́ obìnrin yẹn mọ́. Kò sí nǹkan tí àjọbìnrin yẹn lè ṣe wọ́n á ba tiẹ̀ jẹ́ délẹ̀ ni. Ṣé wàá rí mistake tí Aládùkè ń ṣe? Aládùkè ló máa ríra ẹ̀ o. Ó ti rora ẹ̀ pé jù. Though it's not easy. Kò easy. A ní brain láti gba nǹkan mọ́ra jura wa lọ. Ọpọlọ tiẹ̀ ibi tó dé nìyẹn. The love tó yẹ pé fún Fẹ́mi yẹn, orí ọmọ yẹn ló yẹ kó kọ́kọ́ put ẹ̀ sínsìn. Ibẹ̀ ló yẹ kó channel yẹn, ibẹ̀ ló yẹ kó fo ọ̀rọ̀ love yẹn sí. Ṣé ní bàbá Bello ò fo ọ̀rọ̀ yìí dáadáa rárá. Torí ẹ ti ń fi àwo òyìnbó jẹun kò fọmọ yín lọ́wọ́ rí. Eléyìí fọmọ yín lọ́wọ́ ó dójú tì yín. Kò sí ń táládùkẹ́ ẹ̀ bá ṣe. Ẹ bá bí lọ́mọ kan. Tó bá jẹ́ ilẹ̀ fọkọ yín bí ń kọ́. Ṣé máa ní kó kú ni? Ṣé wá rí wọ́n tó ń kò sí bó ṣe lè fọmọ o. Káládùkẹ́ ṣe bí fún ẹ ni mò ń sọ fún ẹ. Kò ṣe àsìkò ilé yẹ kó sọ̀rọ̀ ẹ̀ síta o. Kò sí ohun tó lè rí lọ́wọ́ Aládùkẹ́ kò ń ṣàsìkò ilé yẹ kó pe ọkọ ẹ̀ kó sọ fún. Kò wá pé àwọn àgbàlagbà ẹ bá mi bọ́ ọmọbìnrin yìí sọ̀rọ̀. Tó wá nítorí ó ti ń go extreme ló ṣe pé ọkọ ẹ̀ ló wá ń sọ fọ́kọ ẹ̀. Ìkà ni ẹ́. Ìkà tílé ẹ̀ bá tò kò ní go any length láti sọ pé bóyá òun fẹ́ ṣe bí àbó òun fẹ́ ṣe anything. Aládùkẹ́ finúwé ló jẹ́wọ́ ni. Ó finúwé ló jẹ́wọ́. Kó wá jẹun gangan ló wá mú wọdé tó ń lọlé alájò gan. Láìtí ò sọ gbogbo nǹkan báyìí. Kò sí àwíjàre tó fẹ́ wí láyé. N tó bá kù lọ́wọ́ ẹ̀ sọ àfi jó sompi ni. N tó bá kù nínú ọ̀rọ̀ tó fẹ́ sọ, ó ti pa gẹ́ẹ̀yẹn, ó ti pa sáyé. WhatsApp sympathy kìíní nìsín ìwọ náà ní autism ọmọ oníkìíní kan. Ọmọ yẹn bẹ́ẹ̀ tẹ́lẹ̀ this girl she's gone ó ti kú. Ọ̀tá máa ń sọ fún yín nìyẹn pé ìyẹ̀bọ̀ afọ náà rẹ̀ má fọwọ́ léèyàn. Ní ara ẹ̀ má sọ pé o léèyàn. Anybody can fuck you up at any time. Èmi ò fẹ́ ṣe show lórí ọ̀rọ̀ yìí ni o. Ọ̀rọ̀ ti pè ní ọ̀sẹ̀ voice tó gbogbo nǹkan tá ìka gbogbo ẹ̀ mo ti ní lọ́wọ́. Gbogbo voice tó kò sí nǹkan tí ò sí lọ́wọ́ mi. Ọkọ ní kí bọ́tà mú náà lọ́hùn ní jẹ́ wọ́n tó dé nígbà máa bọ́tà tí máa sọ òní dáa. Ìmáda gbogbo ẹ̀rú ni ọ̀rọ̀ tèmi kẹ̀dẹ́ wọ́n máa gbé kiri sí wọ́n máa tún lóde omi ìdẹ̀fẹ́ kí nǹkan sọ mí lẹ́nu. Torọ́rọ̀ tọkọ tìyàwó ó ṣòro dá sí. Ohun tó lè jẹ́ pé wọ́n lè parí ẹ̀ lọ́la so ìwọ̀nba ní kí èèyàn fi ẹnu sí. Ṣé wàá rí ìwọ́de tó ń kò sí tó kù lọ́wọ́ ẹ̀ kò síta kò ní dáfẹ́ tó bá ní kò má kó ta. Kò síta káfí tí ó sọ bí o náà láti gbọ́nú ẹ̀ nà. Àti gbọ́nú ẹ̀ nà kí ló tún kù? Ilé babaláwo wọn ṣáà ti fa ẹran ẹpọn Fẹ́mi àbí kán gbàtọ ẹ lọ síbẹ̀ kó fẹ́ fi ṣòwò. Ìgbà sọmọ ìwọnú ayé Fẹ́mi dà mẹ́. Obìnrin ọkọ kan ní ká máa wọ̀ mọ́ra wa lára. Obìnrin tá a bá fẹ́ bẹ̀sẹ̀ bá dáa nínú ilé ni kò kí ń ṣe obìnrin burúkú. Ìgbónára ló pa Aládùkẹ́ kú. Ìgbónára ló ń pa Aládùkẹ́ kú. Bàbá wọ́n ní ìgbà tó ra lé fún wọn sọ pé ó ra lé fẹ́lẹ̀ ìyàwó pa mí ń kú. Èmi ò gbàgbọ́ because believe internet at your own peril. Oníkálukú máa sọ oríṣiríṣi ni ọ̀rọ̀ lè dùn. Èmi ò gbà pé ẹ ṣe bẹ́ẹ̀ yẹn dádì. Torí ibi tí mo fi yín sí nínú gbogbo industry yẹn mo máa respect bàbá yìí o. Mo dẹ̀ pè yín last time mo sọ pé ẹ jọ sá ẹ bá wa paná ọ̀rọ̀ yìí kí gbogbo nǹkan yìí kó má bàa jáde. Torí tó wá ń jáde lẹ́ni ìlàwá ti ní tipẹ́ láti gbọ́ tipẹ́. Kò jẹ́ tuntun. Kò jẹ́ anything lọ́dọ̀ tèmi torí ẹ̀ mo ò ṣe dá sí i. Àmọ́ Fẹ́mi èèyàn bú ni ẹ Fẹ́mi. Èèyàn bú òun ni ẹ. Mo mọ̀ pé Aládùkẹ́ ò ṣe dáadáa. But at the same time tó bá jẹ́ lóòótọ́ àti òdodo ìfẹ́ tó ta fún láti bẹ̀rẹ̀ wá òun ló gbé dìwò yìí kò yẹ kó lè tó yìí náà.
Ó yẹ kó lè tó bá tiẹ̀ máa gba gbogbo nǹkan lọ́wọ́ ẹ̀, ó lè lé bọ́ta nù ilé, ó lè gbalé lọ́wọ́ ẹ̀. Kò yẹ kẹ́ bá bí tó ti ń jẹun. Kò yẹ kẹ́ jẹ́ kí ó débẹ̀ yẹn. Because ibi tó ti máa rí owó pò ń fẹ́ ṣàjọ àbóhùn lè gbalé ní àbóhùn lè. Ṣorí tó bá ń bá mi jà láyé, wà látara ẹ̀ kó ṣe anything fún mi, má gba ibi tí mo ti ń jẹun. Má gba ibi tí mo ti ń jẹun, ibi tí Fẹ́mi ṣe mistake nìyẹn. Kódà kẹ́ ti máa sọ fún ti pé ó lè má believe kó lè ó possible kó lè ṣe. Ó dẹ̀ ti wá rí bẹ́ẹ̀ yẹn nìyẹn. Ìwọ gangan tó bá jẹ́ pé òun gangan ló tẹ̀ wá jẹ gbèsè yẹn, ìwọ gangan ló yẹ kó bá block ibẹ̀ yẹn. Torí ìgbà kan ti wà rí tó ti ṣe dáadáa pẹ̀lú ẹ̀ rí. Ìgbà kan ti wà rí tó ti múnú ẹ̀ dùn rí. Ìgbà kan ti wà rí tẹ́tí jọ ń wọlé wọ̀de, wàá wo pé adójútì ni ẹ́. Aládùkẹ́ yìí lẹ́jẹ́ ká mọ tó ń já Aládùkẹ́ yìí gangan láyé. Ẹ̀yin gangan ló ń pè celebrity, ẹ̀yin lẹ̀ ní tìjú. Fámìlì yìí ni ò ní tìjú. Tí fámìlì yìí bá ní tìjú ni kò yẹ kẹ́ jẹ́ kí ló lè bọ́ sórí títì. Ẹ̀yin gangan bàbá Bello fọ́mọ́ o. Tẹ bá fọ́mọ́ bóyá ilẹ̀ bóyá lẹ mọ̀ pé ẹ̀yin gangan làwa ń wò. Ẹ̀yin là ń wò. That means pé ọwọ́ tẹ gbé lẹ fẹ́ kọ́ ọmọ yín gbé nìyẹn sà. Ọwọ́ tẹ gbé lẹ fẹ́ kí Fẹ́mi gbé. Kó máa fìyàwó tó lé kán máa lọ. Amọ̀yẹ ọmọ tẹ́yìn náà bí bàbá. So Fẹ́mi náà dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So kán máa mú lọ bẹ́ẹ̀ tó bá jẹ́ ń tẹ fẹ́ nìyẹn. Aládùkẹ́ jẹ́ ń bẹ́ ìsọ̀rọ̀ tó jó ìtọ̀rọ̀ tó bá kú wájú sí ẹ̀kọ́ ta bá kẹ́yìn sí ẹ̀kọ́ ta bá kú ọ̀rìn kọ́kọ́ tẹ́rọ ààrẹ pa kò sọ́nà fún ẹ̀mbẹ̀ yẹn mọ́. Kọ́ tó bá padà síbẹ̀ ò ti dẹni yẹ̀yẹ́. Find your way. Find your way. Go stand on your feet. Ntọ́kù ẹ̀kú sí nìyẹn. Gbogbo eléyìí tó ti bọ́ sórí títì tó ti dìranù yìí. Kò sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀ mọ́ my dear. Gbà fọ́lọ́run. Òdì àgbólébọ̀ Ọlọ́run ọba mú kò dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ padà. Ọkọ bá kọ ní ọkọ láfẹ́. Move on with your life. This is not the first one. I mean, it cannot be the end of your life. Ọmọ yẹn fèsì ẹ̀ kájọ máa ṣe fàájì yín. Ojú ọmọ taramọ́ra ni kò wá síbi tó máa ti gbogbo ẹ̀ yọ pẹ̀lú ọmọ yẹn tó máa jẹun gidi pẹ̀lú ọmọ yẹn gan pàápàá táyé ẹ̀ máa tún da pẹ̀lú ẹ̀. Kò bọ́ sí ìlú òyìnbó. Go and live your life. That family àmọ́ ntọ́lọ́n tún ṣe fún ẹ ń bẹ̀. O mọ ntọ́lọ́n fi ṣe fún ẹ. Bóyá Ọlọ́run ò fẹ́ kó rìn jìnnà pẹ̀lú wọn ni. Bóyá bí tọ́lọ́run sọ eléyìí tó ṣàfisílẹ̀ tó bí àwọn ti àkọ́kọ́ bí fún. Ó ṣàti move on tiẹ̀. Ẹni ẹlẹ́ni ṣà ń lọ láìfọ ẹ̀. Tó bá bí yẹn náà léèrè áríwí. Bàbá á tún já mẹ́yìn gan lórí. Wọ́n máa sọ̀rọ̀ ọbẹ̀ náà. Bàbá náà mọ̀ akàn dákẹ́ ni. Ẹ̀rọ dákẹ́ ká yọra bá yín bò bá ṣe ráńbò yẹn kọ́ máa bò lọ bẹ́ẹ̀. Bàbá Bello ṣe dáadáa. Ṣe kí ni? Ṣe dáadáa. Ẹ̀yin lẹ ń fún Fẹ́mi ní chance. Tí Fẹ́mi fi ń hùwà tó wù yẹn. Èmi ò náládùkẹ́ dá o. Mi níwà dáadáa ló wù. Because ọtí ní tóbìnrin ò bá ṣe kíní kan á parẹ́. Tóbìnrin bá ti jowú ju ibi tọ́rọ̀ wọn máa ń gbẹ̀yìn sí lọ́rọ̀ Aládùkẹ́ bọ́ sí. Olórúkọ ló fẹ́, gbajúmọ̀ ló fẹ́. Ẹ̀tọ́ nífọ̀ tó lè kọ́ná ju ẹ̀ lọ́gọ́ fẹ́ ó gbé lẹ̀. So who the fuck are you? Tòmá wá níwọ̀ ló fẹ́ kó kú sí ẹ lọ́rùn. Fẹ́mi fine boy ní Fẹ́mi dẹ̀ ṣe bẹ̀rẹ̀ ni. Another one is still coming up. Eléyìí kọ́ ni last one. Ẹ lọ kọ́lẹ̀. Àfi tó bá bò ó ṣàníyàn tó ti ọdún tó ti gbélé 2024 náà mà ti bò ó. Oṣù Adélẹ̀ ní 2026 yìí. Ọ̀rọ̀ tá à ń sọ ti wà nílẹ̀ láti 2024. 2025 mo ti gbẹ́jọ́ wá bá mi. Wọ́n dìdí da everything fún mi ni kó tẹ̀ tó di báyìí. Ọmọ yẹn Aládùkẹ́ ó ya wèrè tán díẹ̀ ló kù. Ó ya wèrè tán díẹ̀ ló kù. Ṣọwárí ìwọ tó ń. Ó bá kú wọn nìkan kó tóró ara ẹ̀ pa o. Ẹni ibi ni ẹ ò ìkà ní ẹ ìkà apààyàn ní ẹ. Èmi ò ná Aládùkẹ́ ṣe dáadáa pẹ̀lú ẹ. Má ṣì mí gbọ́ o. Mi ì ná Aládùkẹ́ ṣe dáadáa pẹ̀lú ẹ. Àmọ́ kì í ṣe àsìkò yìí ló wá yẹ kó ṣe ń tó ṣe yìí. Kò dẹ̀ ń ṣe Fẹ́mi ni the next solution láti lọ gbé ọ̀rọ̀ lọ bá wípé àmúrí pé ìyàwó ẹ ti ń go extreme. Ìwé ò lè pa mí, ó wá lọ sọ̀rọ̀ yẹn fún Fẹ́mi. Ìkà apààyàn ni ẹ́. Ìkà ni ẹ́. Sọ gbogbo èyí tó bá kù tó fẹ́ gbé síta bá wa gbé ta kò jẹ́ ní ìmọ̀. Gbogbo ẹ̀ ti fọ́ dànù, ó ti dànù. Ọmọ yẹn gan mi rò pé ó lè ronú pé òun padà lọ́bẹ̀ mọ́. Tó bá dẹ̀ padà lọ́bẹ̀ àláńká sí ẹ̀.
ntoko npo tó kù lórí ẹ̀ kan là mọ́ lọ́pọlọ. Thank you. On là mọ́ lọ́pọlọ yín ò kan yàn. Ìkà ni ẹ́ tó ń apààyàn ni ẹ́. Èèyàn máa ń bo àṣírí ẹnì kejì ẹ̀ délẹ̀ ni. Wọ́n máa sọ pé ládùúrú tí mo ṣe fún gẹ̀ yẹn. Wà ní ṣé Fẹ́mi ni the next person for you to go and report to. Pé ẹjọ́ ń ṣe gbá, ẹjọ́ ń ṣàwo, ó mú ẹ lọ kíní kan. Ó yẹ kó sọ kó pa ẹ ni. Ó yẹ kó yẹ kí ni? Kó sọ kó pa ẹ. Ẹlẹ́kùn ẹ̀ náà dẹ̀ ní Fẹ́mi. Orí wa tó wá ń send message síyàwó pé ṣé torí pé àwọn nǹkan tó ti sọ fún ẹ. So you know she has a secret with you? And you have the guts again to go and meet the husband and explaining everything to him. You must be bring motherfucker. Ìpa apààyàn ní ẹ̀ mẹ́rin. Apààyàn tó ń lagi mọ́ lórí. Kó máa ṣọfẹ́ kú ṣọfẹ́ ló wà pẹ́ tẹ́lẹ̀ ni. Kó má pa ẹ́ mọ́ kó fi ẹlẹ̀ Fadéwálé Muhammad sallallahu alaihi wasallam kọ́ lọ́n dé ṣèdájọ́ náà ayé ẹ̀. Ó wá ní kinní kó wá lọ pé Fẹ́mi ò jẹ̀bi o. Fẹ́mi ò jẹ̀bi. Tàbá dáka tún dá Fẹ́mi ò jẹ̀bi ó lè ní tiẹ̀ lọ́wọ́. Kò sẹ́ni tó máa gbọ́ gbogbo adúrú nǹkan tó wà nílẹ̀ yìí lóòótọ́. Pé ìyàwó inú ilé òun ṣe tó tún máa pè ìyàwó ẹ̀ tí àwọn ọmọ náà wà ní ṣọ́ọ̀bù. Lẹ́yìn ìyá tún sáré pè ẹ́ pé kí ló dé tí bọ̀bọ̀ yìí ń pè mí báyìí. Ọ̀rọ̀ pọ̀ lẹ́ lọ́wọ́ mi. No, gbogbo ẹ̀ náà mo ti sọ, èmi gan sọ bíbá ń jẹ tí a ti sọ yẹn. Gbogbo ẹ̀ náà là ń gbọ́. Lẹ́yìn ìyá tún wá pè ẹ́. Gbogbo ẹ̀ láti sọ. Ọkọ òun máa ń pè òun, ó tún wá sọ pé kó sùkú kó má dà lóhùn. A ti sọ bíbá ń jẹ ta. Ọlọ́run ò ní jẹ́ kó bá mi dáa fún ẹ. Ẹ̀yin ọ̀rẹ́ ṣé ń rí gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin ọmọ mi obìnrin gbogbo yín. Ṣé ń rí ilé ayé? Nothing. Kò sí nǹkan tó ń jẹ́ best friend o. Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ ẹnìkejì ọlọ́rọ̀ mi o. Mo fọlọ́run bá mo fi bẹ̀ yín. Tẹ́ ẹ̀ bá rẹ́ni sọ̀rọ̀ yín fún ẹ pé ìyá yín bó bá jẹ́ Nàìjíríà ló wà tó bá jẹ́ tòsí bíbí àti ìyá yín bẹ̀. Ẹ má wá àǹtí àdúgbò kan pàápàá. Ẹ pé àwọn ọmọ yín ẹjọ́ ṣíà ẹ̀ láàrin ara yín. Ẹjọ́ sọ àbí kẹ̀kọ́ pọmọ ìyá ẹ̀ kẹjọ sọ̀rọ̀ ara yín. Ẹ má wá extended family kiri títì. Kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀ o. Ìwọ ọmọ tó wù Ondo Fẹ́mi. Ondo Fẹ́mi. Confirm. Ondo Fẹ́mi ó tún wá nígbà ìyàwó ó kú ọkọ̀ lọ́wọ́n ọba gbé tó ń gbogbo bí kíbi tó bá kù sí kọ́ ló ń da fún ẹ. Kò sí tó wá ń sọ wípé kó sọ àmì nínú nǹkan tó sọ sórí ìkíní kó sọ àmì olórí burúkú àbí kó fún ẹ lákò èpè. Ọlọ́run yọyún Aládùkẹ́ ẹ̀gbọ́n pé mi sì ń tòsí ẹ̀ máa kọ́ gbá ọpọlọ ẹ̀ máa gbá nígbàjú náà orí ẹ̀ brain ẹ̀ àpadà ṣe sórí ìsọ́nà ọrùn ẹ̀ ẹ̀yìn ìkàdédé ẹ wo àdìtú lọ̀rọ̀ lé ayé o. Ẹjọ́ torí Ọlọ́run kò sí nǹkan tó ń jọ̀rẹ́ o kò sí. Ẹ wo gbogbo ohun tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí lórí TikTok. Ẹ ṣe thank you. Ẹ wo gbogbo ohun tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí lórí TikTok. Mo kàn ń wo everybody báyìí ni. Lórí oríṣiríṣi ká gbéra wa síbẹ̀ ká máa rojọ́ ká máa sọ wọ́n tó sọ wọ́n dóra wọn wọ́n ṣe gbà in fact ẹ máa kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ní bíbá ìwà fún ẹ̀kọ́ gidi ni o mú fọlọ́run bẹ̀yìn. Fẹ́mi tó bá mọ ohun tó lè ṣe advice mi fẹ́ fún ẹ mi sọ pé yan Aládùkẹ́ ṣe dáadáa pẹ̀lú ẹ like I said ó ṣe ẹjọ́ ẹ ò jẹ̀bi àfi tí ọba fẹ́ ṣe Ọlọ́run but ìwọ náà ní lọ́wọ́ òdì mẹ́rù ọ̀lẹ́ríkì ọkọ tìrọ̀ ọmọ ní ẹ o ti fẹ́ kọ́ ti pẹ́ ni tó bá ti fẹ́ kọ́ ti pẹ́ bẹ́lẹ́ mbólóbù ẹ ló wá sọ story fún ẹ ṣó yẹ kí wọ́n gbàgbọ́. Àwọn obìnrin tá a bá dẹ̀ràn lọ́rọ̀ ara wa kò sí nǹkan tá a kì í sọ wọ́n ìmọ̀ ní kí wọ́n máa ṣọ́ ẹnu ní Aládùkẹ́ wọn rẹ́nu fi omi gbóná jó ẹ lẹ́nu orojọ́kú dànù orojọ́jù ọ̀rọ̀ ọ̀nù léèyàn ṣéèyàn máa ń sọ ń ta ni thank you gbogbo ọ̀rọ̀ ọ̀nù léèyàn kọ́ nìyàn ń sọ ń ta bàbá kò dẹ́ ń ṣe gbogbo nǹkan nìyàn máa ń kọ́ o bàbá Bello ó ti dé bá yín báyìí ẹ máa fi ọlá wò pé tó bá jẹ́ ilẹ̀ bí tó lè wálé fún yín báwo lè ṣe fẹ́ ṣe ètò yẹn náà lè fi tó o ní kẹ́ ẹ fẹ́ padà but kó jẹ́ kó máa ṣiṣẹ́ ẹ̀ lọ ó lè máa fi tọ́ ọmọ ẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ kó tọ́ ọmọ ẹ̀ kó lè wà òkè ẹ̀ ṣàmù nǹkan tó ní challenge tó bá máa fi tó bí ọdún kan sọ́dún mélòó sí òun náà máa gbàgbé ẹ̀ ó máa move on Ọlọ́run á bá wa rọ̀ lọ́kàn Ọlọ́run á bá wa dáàbò bò ọmọ tí ó dẹ̀ wá kò sí nǹkan kan tó ṣe ọmọ lọ́mọ gbogbo ọ̀dọ́ gba àìmọye ẹni tán bí gan tó dúró déédéé tó yẹ pé àìsàn tó wà lára ẹ̀ kò ṣeé kó so kò sí ẹni náà ọmọ tán bí ń dé ọmọ 3 days 1 week nílùú yìí ó ní diabetes
ó ní gbogbo ẹ̀ so ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kankan ò ṣọmọ yẹn ọmọ àlùbáríkà ni Ọlọ́run á dẹ̀ ṣe gbogbo ọlọ́mọ òdùnnú fún wa dọjọ́ alẹ́ lágbára Ọlọ́run a ní kábàámọ̀ lórí gbogbo wọn ẹ̀yin abiyamọ ẹ̀ ní rí wàhálà o mo kí yín ó dàbọ̀. Thank you so much sis Ọlọ́run àkẹ́ yìí o àgbáyé adalẹ́ ẹ ṣe gan ní títà mi ẹ ṣe. Àgbáyé adalẹ́ mà you have said my mind. Next person. Ẹ jẹ́ kí mi náà sọ̀rọ̀. Tẹ́gbẹ́ tẹ́ bá ti sọ̀rọ̀ máa jù yín sílẹ̀ ni o. Ó yá jù mí sílẹ̀ má wọrí èrò pọ̀ ńlẹ̀ àwọn lánìkiri. Ìjọba mo ṣe fẹ́ kẹ́yìn sọ̀rọ̀ létà káwọn tẹ ara ta. Ó yá ẹ máa sọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀ ẹ jẹ́ kẹ́. Next person ẹ sọ̀rọ̀. Ọmọ Adébíyìnpé. Ẹ sọ̀rọ̀. Ó ga o ìrírí ayé kan lélẹ̀ lọ́tọ̀. Ẹ̀yin jẹ̀jẹ̀ wọlé jẹ́ ní ẹ̀jẹ̀ àwọn ẹ bá àwọn èèyàn lẹ ẹ wá ṣé àwọn tó wà bẹ́ẹ̀ ò fẹ́ sọ̀rọ̀ ni. Mọ́tí ẹ sọ̀rọ̀ bá wọ́n porúkọ ẹ̀mí tí queen ókè ó dókó lọ́wọ́ mọ́mí ẹ máa sọ̀rọ̀ lọ mọ́mí Adéjùmọ̀ ẹ máa sọ̀rọ̀ lọ. Anyway ìrírí ayé kan àríró eléèrí àfidẹ́rùbọ̀ lọ́rọ̀ ni. Ọbabìnrin dẹ̀ ti sọ gbogbo ọ̀rọ̀ tán pátápátá. Ademama lẹ́yìn every day la mama kọ́ ẹ̀kọ́ sí. Ibi tí Ìyá Aládùkẹ náà bá wà sí, òun náà ti máa rí one of two things. A ti máa realize àwọn mistake kankan tó ṣe. Torí wọ́n ní àìfẹ̀lẹ̀ kébò sí òun ni àìfẹ̀lẹ̀ jó. Gbogbo kọta dẹ̀ ń gbọ́n bì báyìí ó ń kọ́ everybody wa lọ́gbọ́n ni pàápàá jùlọ àwọn obìnrin tó jẹ́ pé tá a bá ti ríra wa ní méjì mẹ́ta tàbí tá a bá ti lọ́rẹ̀ẹ́ báyìí a máa kó gbogbo ìfun àti ẹ̀dọ̀ wa lé ọ̀rẹ́ yẹn lọ́wọ́ ni a ní fi àyèjà sílẹ̀. Ìyá Aládùkẹ ṣe ọ̀rẹ́ kò fàyèjà sílẹ̀ o kò fi àyèjà sílẹ̀ rárá. Eléyìí náà dẹ̀ máa kọ́ ní ẹ̀kọ́ òun náà máa kọ́ ẹ̀kọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Téèyàn bá ń ṣe ọ̀rẹ́ èèyàn máa ń fàyèjà sílẹ̀ gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń kó lé ọ̀rẹ́ lọ́wọ́ torí pé àwọn kan wà tó jẹ́ pé bàṣẹ̀jẹ́ ayérayé ni wọ́n. Àwọn kan wà àwọn ọ̀rẹ́ kan wà tó jẹ́ pé inú wọn ò kí ń dùn sí ìgbéyàwó ọmọlàkejì wọn. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé ìdúró dàbí èmi dà ayé dàbí èmi dà ló máa bá ẹlòmíì lò pé ẹni yìí bóyá ọkọ tó fẹ́ o ó ń tọ́jú ẹ̀jọ́ ọkọ tòun lọ tàbí ibùjókòó ẹ̀ ó sẹ́tù ju ti tòun lọ a máa wá nǹkan tó fi máa gbé nídìí sókè. Irú nǹkan tó ṣẹlẹ̀ yìí kò sí nǹkan tó bàjẹ́ nínú kéèyàn sọ̀rọ̀ fún ọ̀rẹ́ ẹ̀ kò sí nǹkan tó bàjẹ́ nínú kéèyàn sọ̀rọ̀ fún ọ̀rẹ́ but wọ́n ní Ọlọ́run má jẹ́ ká fi ara tì ká. Ṣó ti yé wa sí olórin kan ló kọrin nínú àwọn mùsùlùmí fi hàn mí Ọlọ́run ẹni tí mo lè sá fún fi hàn mí Ọlọ́run ẹni tí mo lè súnmọ́ o imú níkà kò máa gbóòórùn àṣebí. So bó ṣe wà yẹn Ìyá Aládùkẹ ó ti ń kẹ́kọ̀ọ́ báyìí. Ṣé wá rí ọ̀rọ̀ tí ọbabìnrin sọ ó tọ̀rọ̀ ni wọ́n sọ. Ẹ jọ̀ọ́ máa background noise wà lọ́dọ̀ yín ṣé noise kan wà lábẹ́ yẹn kò jẹ́ ká background noise wà lábẹ́ ọ̀dọ̀ yín yẹn kò jẹ́ ká gbádùn submission yìí. Pàpà fàyè. So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé àwọn bàbá àti màmá tó jẹ́ ìyá ọkọ náà la máa bẹ̀. According to ọ̀rọ̀ tí ọbabìnrin sọ pé tó bá jọmọ ohun obìnrin even èmi ti ṣe fídíò yẹn gan lálẹ́ yìí gbogbo ọ̀rọ̀ tí màmá yẹn sọ mo ti ṣe fídíò yẹn gan tí mo ti fẹ́ post ẹ̀ pé tó bá jẹ́ ọmọ tiyín náà lóbìnrin tó bá múrú ẹjọ́ báyìí wá sílé wọn ò ní gbàdúrà kí ibùjókòó yẹn bàjẹ́ wọn á dìde láti tún ibẹ̀ yẹn ṣe ni so that wọn ò ní fẹ́ kí ọmọ wọn kó lù sí òmò ẹ̀ kó jẹ́ kí kó fa Ìyá Aládùkẹ Ìyá Aládùkẹ kó fa mọ́ra ọmọdé ò kì í mẹ́kọ́ jẹ kó máa ra lọ́wọ́ ó ti jẹ̀kọ́ ó ti ra lọ́wọ́ kò sí nǹkan tá a fẹ́ ṣe. Nǹkan tó dẹ̀ kù tẹ́bi tó fẹ́ sọ náà ni pé gbogbo wa kò sí eléyìí tó perfect kò sí eléyìí tó perfect torí àwọn ìyá láyà wa gan marriage wọn ò perfect wọ́n manage ẹ̀ ni tí ọba ti lè manage nǹkan manage òun náà ń pè ní marriage
màmá tó wá jẹ́ màmá Fẹ́mi Adébáyọ̀ gógó káwọn náà flashback káwọn náà wo ìgbà tó wà ní kékeré kọ́ wo ìgbà tí wọ́n wà ní ọmọdé táwọn náà jẹ́ ìkan lọ́wọ́ ọkọ wọn àwọn kan àti ọkọ wọn kọ́ sì wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tí táwọn náà ṣì kéré kó tó di wípé wọ́n overcome torí pé tí àwa tá a jẹ́ òbí táwọn òbí wa bá ti overcome nǹkan òun ló máa ń dàbí pé bóyá wọn gan wọn pass through any challenges kankan nílé ọkọ tàbí àwọn gan ò tiẹ̀ gbàdúrà lórí ọkọ tiwọn náà rí pé ìwọ Ọlọ́run má jẹ́ kí ọkọ mi di ọkọ ọlọ́kọ. So ìyá Aládùkẹ́ ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ ọmọdé ló sọ ọ̀rọ̀ pé ìtara dẹ̀ ló sọ kò dẹ́sẹ̀ tí ò lè sọ orú ọ̀rọ̀ yẹn Ọlọ́run má jà dáràn ká má tẹ̀ ní tìkà náà ni àìmọye ọ̀rọ̀ tó yẹ pé táwọn obìnrin tá a bá ń bínú lọ́wọ́ ìkan tó máa jáde lẹ́nu wa kò ní dáa ó tiẹ̀ tún máa wọ́ọ̀sì ju ti yàn ìyá Aládùkẹ́ yìí náà lọ ṣùgbọ́n wọ́n ní ẹni tó mọ̀ ọ́ lọ òní kókó ẹ̀ máa ń yè so ìyá Aládùkẹ́ sọ̀rọ̀ ń sìn wọ́n ń gbé káàkiri pé Ọlọ́run máa pọkọ òun máa ṣe kinní kan kí ló fẹ́ pọkọ ẹ̀ kí ló fẹ́ fi ikú ọkọ ẹ̀ ṣe kò sí nǹkan tó fẹ́ fi ṣe o and again àwa tí a bá jẹ́ ẹni tó jẹ́ wípé o lọ fẹ́ ọkọ tó ti fẹ́ èèyàn kan rí tẹ́ni yẹn lọ ẹ má rò pé ẹni tó lọ yẹn ò mọ̀ ṣe o ẹ má rò pé yìí mọ̀ ṣe tàbí nice tàbí ìwà yín dájú tẹni tó lọ nínú ilé yẹn lọ ọkùnrin ò tí ì fi ọkùnrin hàn yín ni kò tí ì fi iṣẹ́ ọkùnrin hàn yín ẹni tí ọkùnrin tó bá ti fi iṣẹ́ ọkùnrin tó bá ti gbé ìwà ọkùnrin hàn ó máa mọ̀ yí pé ilé ọkọ yìí sì báyìí because ẹni tó kúrò nínú ilé ẹni tó kúrò ń bẹ̀ kì í ṣe pé kò mọ̀ ṣe so ẹ jẹ́ ká máa fi eléyìí sọ́kàn pé tá a bá fẹ́ ọkọ tó yàwó kan sí lọ nínú ilé ẹ̀ ìwọ̀nba ni ká gbé sórí wọn ẹ jẹ́ kẹ́lòmíì náà tún sọ̀rọ̀. ẹ ṣe mà next person. ẹ kalẹ̀. ẹ kalẹ̀ mà o. ẹ kalẹ̀ mà. ẹ káàbọ̀ yes ma. ta ló dé tí o ṣe agbóla iwó ti ń wà Mercy ló yẹ yẹn máa sọ̀rọ̀ lọ. Ta ló fẹ́ sọ̀rọ̀? Àbá mi mo lọ. Mercy ẹ máa sọ̀rọ̀ lọ, Mercy ẹ máa sọ̀rọ̀. Ok mi mo lọ mute wọn. Àwọn ló ń sọ̀rọ̀ mo wá lọ mute wọn. Ẹ má bínú. Ó yẹ máa sọ̀rọ̀. Ó yẹ but ariwo wà lọ́dọ̀. Ẹ ti mute wọn padà. But ariwo wà lọ́dọ̀ wọn yẹn kán reduce ariwo. Telegram tó wọlé lariwo wà lọ́dọ̀ ẹ̀. T-gram tó wọlé lariwo wà lọ́dọ̀ ẹ̀. Ẹ kálẹ́ mà o, ẹ ṣé gan ma. Yes ma, ẹ pé tó ma. Ṣé ẹ rí ní ọgbọ́n ọmọdé tèmi ní tèmi ní láti sọ nínú ọ̀rọ̀ yìí ẹni tó bá yẹ pé irú nǹkan báyẹn ti ṣe rí ó máa understand mọ́mí Àdùkẹ́ dáadáa I understand tara pé fi sọ̀rọ̀ jáde ẹni tí ò bá ní ẹ̀mí Ọlọ́run tọkùnrin bá ṣe irú nǹkan báyẹn fún yàn èèyàn lè dún àná ndò. Ẹ̀yin náà máa gbọ́ ẹni for good 1 year ló ti park kúrò nílé for good 1 year ẹ kàn imagine ọdún kan ọkùnrin téèyàn nífẹ̀ẹ́ kó kúrò nílé fún yàn kí lẹ expect ìwà wo lẹ expect kéèyàn wù tí family náà tún wá support téèyàn ní family support nípa family ẹ kí lẹ expect kó máa wù èèyàn máa wù àbí ẹni tí nǹkan ṣe ni náà ẹ ló ṣe ìgbọ́ mi. À ń gbọ́ yín máa sọ̀rọ̀ pẹ̀lú yẹn máa sọ̀rọ̀ lọ́wọ́ pẹ̀lú yẹn à ń gbọ́. ok ma so irú nǹkan báyẹn ti ṣe mí rí ó ti ṣe mí rí tí wọ́n 1 year ní tèmi 2 years ni mi ìfẹ́ fẹ́ ṣe ṣìnà mi ìfẹ́ ṣe ṣìnà rárá oríṣiríṣi èrò ló wá sí mi lọ́kàn oríṣiríṣi nǹkan ni mò ń fi pé àbí kí n ṣe nǹkan báyìí àbí kí n ṣe nǹkan báyìí bọ̀ ní wípé èèyàn súnmọ́ Ọlọ́run bá mi kórè kínní yẹn ó gbé ẹ̀mí burúkú yẹn kúrò lọ́kàn mi tó mi rí wọn bá wí fún pé wọ́n sọ ọ̀rọ̀ àdé nípa ọ̀rẹ́ wọn wọ́n ní bí kulé ò bá pààyàn bí ò lè ríyàn mọ́ kí àwọn náà kí wọ́n fi lè ṣe ẹ̀kọ́
iṣẹ́ ogun èèyàn lèèyàn bá sọ̀rọ̀ mọ́mì wa ti parí ọ̀rọ̀ ọba bí obìnrin omi adéjúmọ̀ wọn ti parí ọ̀rọ̀ iṣẹ́ ogbó ọ̀rọ̀ lèèyàn sọ jáde kódà kó jẹ́ ọmọ ìyá èèyàn iṣẹ́ ogbó ọ̀rọ̀ lèèyàn sọ jáde fún ìyá tó bíyàn nìkan ni ò lè fi yàn ṣẹlẹ́yà ó ní ò lè fi yàn ṣẹ̀sín bẹ́ẹ̀ ni ìyá tó bíyàn ni torí kò sí tó fẹ́ sọ ṣé yóò lọ mọ rojọ́ mi kiri ni àbí yóò lọ máa rojọ́ mi fún ọkọ mi ni pọ̀síbù ìyá nìkan òun ló já láṣìírí ọmọ kí wọ́n lẹ̀ lẹ́sìn láti bẹ̀yẹn èmi ó dẹ̀ bẹ òkú Fẹ́mi lóbìnrin òkúkú mẹ́kan jẹ kó mọ̀ra lọ́wọ́ kí wọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run kí wọ́n wo ìbẹ̀rẹ̀ kí wọ́n bá ṣe jọ bẹ̀rẹ̀ kí wọ́n wo kán fojú pa àṣìṣe wọn rẹ́ kò sẹ́ni tí ò láṣìṣe o àwọn náà níbi tí wọ́n kù sí lọ́dọ̀ wọn o àwọn náà dẹ̀ níbi tí wọ́n kù sí lọ́dọ̀ tiwọn náà kí wọ́n jọ kán fojú pa àṣìṣe ara wọn rẹ́ torí bọ́lọ́run kò bá fojú pa àṣìṣe wa rẹ́ ó yẹ kó ti payé rẹ̀ bẹ́ẹ̀ ni ó yẹ káyé ti parẹ́ ẹ jọ̀ọ́ ọgbọ́n tí àwọn mọ́mì wa ọba obìnrin wọ́n bá lè bá wa dá sí i wọ́n bá wa bẹ dáàdì torí nípa ti fámìlì wípé àwọn fámìlì wọn nípa ti dáàdì wa kíkì ọmọ nǹkan míì máa ń ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó tó yẹ pé fámìlì lè máa mọ̀ sí àfikọ́ tó bá sọ síta o. ẹ ṣé gan ma ẹ bá wa round up ẹ ṣé ma. ẹ ṣé gan ma God bless you. so ẹ ṣé. yes ma. All right ma ẹ ṣé gan ma. Next person Kiki you can request to come up Kiki. Ẹ jẹ́ kí àǹtí Àṣàbí sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ àǹtí Àṣàbí. Ẹ kálẹ́ mà sis mi. Kiki request to come up. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ mà. Ṣé à ń gbọ́ yín bí àtọ̀dọ̀ wọn. ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ mà. Ẹ kálẹ́ à ń gbọ́ yín mà à ń gbọ́ yín mà ẹ kúrọ̀lẹ́ mà. Yeah, timekeeper. Ẹ jọ̀ọ́ ẹ kọ́kọ́ sọ ṣé 1 minute lẹ ń fún wa ní. Ẹ take time yẹn sọ̀rọ̀ at your own pace ẹ jọ̀ọ́ ẹ sọ̀rọ̀ please. Ẹ take time yẹn. Ẹ kúrọ̀lẹ́. Ẹ̀yin náà mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tẹ́lẹ̀. Báwo ni pé kè bóyá káwọn èèyàn sọ́ra kẹ́yìn lè fọbalẹ̀ ibi tọ́bọ̀ obìnrin. Ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé. Ẹ kúrọ̀lẹ́. Yes ma. Kẹ́rí ọmọ obìnrin tó sọ̀rọ̀ yìí, ìyá wa ojú ẹ̀ ti rí. Ó sọ a lot of ọ̀rọ̀ from our own personal experience. But lọ́jọ́ tòní yìí Ọlọ́run fi jọba obìnrin. Ó rẹ́yìn ọ̀tá. Bọ́lọ́run ṣe tiẹ̀ fún Ọlọ́run akókó ṣe tàdùkẹ́ náà fún má ṣe ti Táyọ̀ fún ní agbára ti Ọlọ́run. Ṣé rí first and foremost Táyọ̀ jẹ̀bi. Màá sọ pé àbúrò mi ni o. Mo ń get in touch pẹ̀lú ẹ̀ through message lórí WhatsApp nítorí mi ìfẹ́ bá sọ ọ̀rọ̀ ẹnu lọ́wọ́ tó wà yìí. I've been there, done that, right? Obìnrin has been there, done that, right? So èmi ò fẹ́ bá sọ ọ̀rọ̀ ẹnu bọ̀ mo ń sọ̀rọ̀ ó dẹ̀ ń reply message mi, right? Ó jẹ̀bi. Màá sọ pé 99% nǹkan tó wà lẹ̀ òun ló jẹ̀bi ẹ̀. Tẹ́ bá wá bí mi màá wá tú. Ẹni ọmọlú ọkọ tó fẹ́ ó dẹ̀ kó tó fẹ́ ọkọ ẹ̀ kó tó déètì ọkọ ẹ̀ gan ó mọ industry tó ń pè ní Nollywood. Kò sẹ́ni tí ò mọ industry yẹn. I am part and parcel of that industry. But téèyàn bá wí ó máa kú téèyàn bá sọ ó máa kú. Téèyàn bá wá sọ òótọ́ tó bá tínú Ọlọ́run dùn ó dájú kó parọ́ láti dùn nínú èèyàn láti múnú èèyàn dùn lọ. Right? Nítorí ilé ayé yìí ilé asán gbogbo wa máa di júńjọ kan alájú yẹn síbòmíì bọ́tà nílàsáyé yìí ní kọ̀ọ̀kan wọ́n máa fi nǹkan sí wa lọ́wọ́ ní di ọwọ́ yẹn a máa là eléyìí ló máa mú mi yà lọ bá Abdulateef Olúwafẹ́mi eléyìí á mú mi yà lọ bá ẹ rántí orúkọ tó ń jẹ́ Allahu Lateef ọba láàánú ni o
wọ́n sọ ẹ́ lórúkọ ńlá yẹn láti wúlò fún ìgbésí ayé ẹ̀ tó dẹ̀ ń wúlò fún ìgbésí ayé ẹ̀. Bó ṣe wá ń ṣàánú àwọn tí ò mọ̀ rí, èmi ò ní kó fẹ́ Táyọ̀ padà. Tí ẹ̀kan bójú wolẹ̀, kò rántí àwẹ̀ ló bọ̀ yìí o, Abdulateef, Fẹ́mi, àwẹ̀ ń bọ̀ next month làwẹ̀ o. Kò rántí oṣù àwẹ̀ tó fẹ́ wọ̀ ní next month yìí. Ẹ̀yin Muslim ẹ máa ń pè ní oṣù yọ ẹ̀ṣẹ̀, oṣù lámílánà. Kò wá rántí òru mẹ́wàá tó gbẹ̀yìn nínú oṣù yẹn. Ẹ máa fi ń tọrọ nǹkan tẹ́ fẹ́ lọ́dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí àwa Christian. Tó bá fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run àfi tó bá fẹ́ gbé ọpẹ́ wọlé Ọlọ́run. Wọ́n á sọ fún ẹ wípé ó wà nínú Bible, ó wà nínú Kùránì náà. Kọ́kọ́ ṣàṣọ ọkàn ẹ. Ǹjẹ́ ó ti bà èèyàn ní ọkàn jẹ́? Ǹjẹ́ ó ti bínú sí ẹ̀dá alààyè kan? Ẹni tí wà àti ẹ̀ táàrin yìí ò bá ṣe déédéé tó mọ̀, kọ́kọ́ lọ tún ṣe káàrin yìí ṣe déédéé kí ẹbọ ẹ lè jẹ́ tẹ́wọ́gbà. Bíi ti Abel, kó lè jẹ́ tẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Kọ́kọ́ lọ tún ṣe. Ká má wò ó wípé ayé la máa ṣe ká tó ṣọ̀run. Bọ̀tọ̀run la máa ṣe ló máa pẹ́ jù o. Nítorí à ń kọjá nílé ayé yìí ni ọjà ni àwa nà ni. Ilé tá máa dé tí a ní lè jókòó. Iná lábẹ́, iná lẹ́gbẹ̀ẹ́, iná lọ́tún, iná wájú, iná lórí, iná lẹ́sẹ̀. Ká rántí ilé yẹn. Ẹnìkan bá lè má sí ń bẹ̀ o. Àmọ́ ká tiẹ̀ kọ́kọ́ máa fi ojú visualize ibẹ̀ yẹn. Bí àwọn àáfà ṣe máa ń ròyìn ibẹ̀. Bí àwọn onígbàgbọ́ náà ṣe máa ń ròyìn ibẹ̀. Ká wá wò ó wípé a máa ń tọrọ nǹkan kan lọ́wọ́ Ọlọ́run. A máa ń ṣe aistagafuru láì. Allahu Latif, Olúwafẹ́mi. Allahu Latif. Máa gbọ́, a máa ń ṣe ẹ lè ṣe aistagafuru láì 1 million. Tẹ máa mú tẹ̀sùbá yẹn dání lóru ọ̀gbọ̀njọ́ tá bàbá. Kí ni aistagafuru láì mí ni? Ọlọ́run ọba aláforíjì, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ǹjẹ́ àwọn tá ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ jẹ́ adáríjì ẹni tó ṣẹ̀ wá? Ǹjẹ́ adáríjì ẹni tó ṣẹ̀ wá? Ó di dandan ká dáríjì. Èmi tún sọ mi ò ní kẹ́ fẹ́ra yí padà mọ́ o. Èmi ò sọ o because ẹni tó bá mọ nǹkan tí chronic depression jẹ́, ẹni tó bá mọ nǹkan tí break up jẹ́, pé kọkùnrin àtobìnrin kan lọ kan padà, tí wọ́n bá padà àgbò tó fẹ́ ìrìn lọ ni o. Àmọ́ bí tó máa yà sí bóyá lọ́dọ̀ ọkùnrin ni bóyá lọ́dọ̀ obìnrin. Àmọ́ tí ẹ bójú wolẹ̀, kọ́kọ́ wo òkè kó wo Ọlọ́run. Mo mọ̀ wípé tó bá ké pe Ọlọ́run, Abdulateef, tó bá ké pe Ọlọ́run lọ́gànjọ́ òru, pé Ọlọ́run ọmọ obìnrin yìí báwo lẹ ṣe fẹ́ kí n ṣe ọ̀rọ̀ ẹ̀ sí? Nǹkan tí wọ́n Ọlọ́run bá sọ fún mi ni Ọlọ́run á sọ fún ẹ pé kó dáríjì. Pé gbogbo nǹkan tó gbà lọ́wọ́ ẹ̀ kó dá padà fún. Nítorí nǹkan ayé ni. Nǹkan ayé ni. Ó dẹ̀ máa báyé lọ ni, kò sí nǹkan kan tá fẹ́ mú lọ síbi kan. Nǹkan ayé òun ni gbogbo nǹkan yẹn. Kò wá wo ọjọ́ tó ti ń dùn fún ẹ̀yin méjèèjì. Mo wo àwọn fídíò ẹ̀yin méjèèjì kan, mo dẹ̀ ń sun ẹkún. Àǹtí òun mò ń wò yìí, omi ń jábọ́ lójú mi. Ẹ wo kan, he was singing for her. Gbogbo ẹni tó sọ òkú ọ̀pá ẹ̀tùká sí àárín ìwọ àti Táyọ̀. Wọ́n máa sunkún gbẹ̀yìn ayé ẹ̀ ni. Gbogbo ẹni tó sọ pé kí àárín ìwọ àti Táyọ̀ kó dàrú kó di báyìí. Onítọ̀hún máa sunkún gbẹ̀yìn ayé ẹ̀ ni. Ìwọ lè máa mọ̀ ọ́ Fẹ́mi. Táyọ̀ náà lè máa mọ̀ ọ́. Ìwọ lè ròyìn pé bóyá ẹni tó wá ń fún ẹ lọ́rọ̀ sọ, ó ń wá protection ẹni, kò fẹ́ kó ṣubú ni. Àbí Táyọ̀ náà lè máa wò pé ẹni tó mú un rìn, ó fẹ́ bùjókòó ayọ̀ fóun ni. Ó ti mọ irú ọkọ tóun jẹ́. Àmọ́ àwọn tóun yẹn mi ò mọ ọmọ tó jẹ́ o. Mi ò mọ ọmọ tó jẹ́ o. Àmọ́ bó ṣe lè mú ọmọ tó jẹ́. Ṣé tó bá ń sùn sí i tó ń rántí nǹkan tí Táyọ̀ ń go through, báwo ló ṣe ń feel? Àbí kò sí ẹ̀jẹ̀ lára ẹ̀? Ìjọ rántí nǹkan tó gbẹ̀yìn Jésíbẹ́ẹ̀lì tó lọ́ọ̀ká dáadáa lọ́wọ́ nǹkan tó gbẹ̀yìn Jésíbẹ́ẹ̀lì. Ó wo nǹkan tó ń dùn,
owó ilé tó ń dùn àwa obìnrin many times ẹ máa fèsì ọkọ wa wo tí bá gbọ́ pé ní girlfriend kan sẹ́yìn kan bá lóyún fún ẹ̀ńtà máa para mi a máa ń sọ ṣeré ni àwọn obìnrin máa ń sọ ṣeré ni ìyẹn ò mìíní wípé kéèyàn pa ọkọ ẹ̀ ìyẹn ò mìíní pẹ́ni tó sọ síta ó fẹ́ pa ọkọ ẹ̀ àjẹ́ tó ń jẹ́ èèyàn ẹ̀ ní rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ ẹni tó bá máa pààyàn ò ní sọ síta kò ní sọ síta ìwà adé tó ń mọ wò ẹ́ ojókòó sẹ́gbẹ̀ẹ́ fún mi ó ní ó ń kọrin ó ń jó nínú mọ́tò ó ní ìdán inú ẹ̀dẹ̀ ń dùn obìnrin dẹ̀ ní ẹ́ ó dẹ̀ gbé bàdújẹ́ pàdé obìnrin ẹgbẹ́ ẹ̀ ó dẹ̀ wá sọ pé kí ilé ayé tiẹ̀ dùn kó ná rinrin adé tó wù mí ò mọ ẹ tó bá kè ní kọlá tí ilé ayé yẹn máa dùn ọ́ náà wá sọ̀kò bàdújẹ́ sí. àmì ṣàlà mi ò mọ ẹ o èmi ò mọ ẹ o lọ́la pé Táyọ̀ fi ẹ́ ṣe confidence ó fi ẹ́ ṣe ó dẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ náà ni pé ẹ máa pa ẹ máa para rẹ̀ tó bá fẹ́ yọkan lé mi ọ̀rọ̀ tó pọ̀ sọ bí ọ̀rọ̀ eré right ọ̀rọ̀ tó mọ̀ pé bóun ṣe sọ síta yẹn nǹkan pé òun gbọ́dọ̀ ṣe Fẹ́mi òun náà máa hold responsible inú ẹ̀dẹ̀ ń dùn mo ṣe ń rí nǹkan tí Táyọ̀ ń go through chronic depression ókè tí Táyọ̀ bá gbàbẹ̀ tó dèrò psychiatric hospital dé tó ń wọn máa pẹ̀lú àwọn tó máa lọ wò ó bẹ̀ àbí àmọ́ gbogbo nǹkan tó nírò sọ́kàn wọ́n máa ṣẹlẹ̀ sí Táyọ̀ tó ń ìwọ ló máa ṣẹlẹ̀ sí lágbára Ọlọ́run gbogbo nǹkan tó ní lọ́kàn wọ́n máa ṣẹlẹ̀ sí Táyọ̀ ìwọ ló máa ṣẹlẹ̀ sí ó wọnú ilé ayé Táyọ̀ láti ṣe alámí láti ṣe olospa nínú ilé ayé Táyọ̀ ni ó lọ nǹkan tó lọ ṣe ìwọ ló ń mú lọ sílé ológun ìwọ ló ń pọn lè kó wá jà ìwọ ló pọn lókòókò wa mú àmọ́ nǹkan tẹ̀mí mọ́ kàn máa bẹ́ẹ̀ fún Fẹ́mi Abdulateef wọlá oṣù tẹ fẹ́ wọnú ẹ̀ yìí tẹ́yìn Muslim fẹ́ wọnú ẹ̀ yìí wọlá oṣù yẹn wọlá wípé àwọn alápọ̀nlé oṣù ìdáríjì jẹ́ ẹ̀ṣẹ̀ wọlá pé àwọn nǹkan kan wà tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run tó lè báyà sọ tó lè bá bàbá sọ tó lè bẹ́ẹ̀ dá àlàyé kan sọ tó lè fẹ́ kí Ọlọ́run ṣe fún ẹ wọ́n wọlá yẹn kó wá wọlá wípé ibi tó rà fún ọmọbìnrin yẹn ó bá níbẹ̀ ni nítorí pé rẹ́ǹtì ibẹ̀ ó dẹ̀ wò pé ìgbà tó fẹ́ Ọlọ́run túbọ̀ ṣínà bùkún ṣínà ọlà fún ẹ ó ṣínà gbéga fún ẹ ó dẹ̀ wá sọ pé ó fẹ́ fi compensate ìyàwó ẹ ó rà á fún right nítorí ìfẹ́ tó ní sí ẹni if not á ti sọ pé let them put my own name there á ti persuade á ti bẹ̀ á ti kúnlẹ̀ wá ti ní kàn forúkọ ẹ̀ sí but tó believe wípé nǹkan tó bá jẹ́ tọkọ òun tòun ni nǹkan tó bá jẹ́ tòun tọkọ òun èmi ò ní kó gbà padà mi ò ní kó gbélé fún àmọ́ jọ ṣọ́ọ̀bù yẹn ó lè ṣẹ̀ṣẹ̀ sọ pé kó lọ gba ṣọ́ọ̀bù sí Maryland àbí kó lọ gba ṣọ́ọ̀bù sí Onípàánù àbí kó lọ gba ṣọ́ọ̀bù sí Lẹ́kì ibi tó ti mọ̀ ọ́ mọ̀ nìyẹn nígbà tó dẹ̀ ti rà á fún ó lè decide lọ́jọ́ iwájú kó sọ di pẹ̀tẹ́ẹ̀sì kó sọ di kínní but ibi tó ti mọ̀ ọ́ mọ̀ nìyẹn most of àwọn tó ń ṣe business tó ti jìnnà lọ níbẹ̀ ibi tó ti bẹ̀rẹ̀ business wọn tó bá máa expand wọn ò ń fi ibẹ̀ yẹn lẹ̀ for anything ibẹ̀ yẹn ló sì máa jẹ́ orísun ayọ̀ wọn kó wá jọ nítorí Ọlọ́run kóun náà lè stand on our own tó bá ń ṣiṣẹ́ tó ń rọ́jà tà á máa rówó tọ́jú ara ẹ̀ kò ń ṣe pé o kọ́ sáyé má kọ́ sọ̀rùn kọ́ Fẹ́mi kọ́ sí ayé má kọ́ sọ̀rùn nítorí tó bá ba lọ báyìí tó ò bá dá ibi ọjà yẹn padà fún èló ni 160 million níbi tọ́lọ́run ti kẹ́ ẹ dé Abdulateef Ìṣọ̀lá níbi tí Ọlọ́run ọba ti kẹ́ ẹ dé èló ni 160 million níbi tí Ọlọ́run kẹ́ ẹ dé pẹ̀lú obìnrin tó forí lakú 9 months ìjọ ó fẹ́ kú ó fẹ́ yè tọmọ yẹn fi jáde lára ẹ̀ èló ni 160 million tó ti ẹ̀kọ́ máa sọ pé òkè ẹ̀dábẹ̀ yẹn padà fún tó máa kọ́ dẹ̀ máa dá padà fún òkè ó lẹ́tìn tí mo fẹ́ ní pẹ̀lú ẹ̀ nìyẹn kọ́ dá padà fún má pè mí mọ́ anything tó bá fẹ́ lórí ọmọ mi lọ́ọ́ máa bá lọ́ọ̀yà wàláì Ọlọ́run wọ́n inú àwọn áńgẹ́lì lọ́run á dùn inú àwọn màláìkà á dùn inú Ọlọ́run náà tún wá dùn sí fún ẹ jù tó bá kú kò sí nǹkan tó fẹ́ gbà Ọlọ́run tó bá kú our blood is on you kò sí bó ṣe lè wù kó jẹ́
tẹ́mi ẹ̀ bá bọ́ kò ń ṣe ẹni tó fìbọn pààyàn àbí ẹni tó fi ọ̀bẹ gúnyàn nìkan lápàyàn, ẹni tó dá chronic depression tó ní ìdìsí suicide, tó ní ìdìsí kéèyàn wà suicide àbí kéèyàn àtẹ̀ǹtẹ̀ àbí kéèyàn tiẹ̀ carry it out gangan ní òun gangan lórí apàyàn. Kò wá rántí wípé màá ṣe bí ìyá ò lè ṣe ìyá fún ọmọ àrídùnnú yẹn, màá ṣe bí bàbá ò lè ṣe bàbá fún, kó tiẹ̀ ṣàánú ọmọ yìí tọ́mọ yìí bá wá jọ ọlọ́mọ tọ́ta ẹ̀ bá di rádaràda tí ò gẹ̀ẹ́ta rẹ̀ mọ́ tó jẹni tó ń fi sí orí psychiatric evaluation psychiatric drug lẹ́ẹ̀mẹwàá. Ìyá ẹ̀ ṣì wà láyé, má pa mọ́ mi Táyọ̀, ṣé ní Táyọ̀ ní àrídùnnú ọmọ fún ìyá ẹ̀. Má jẹ́ kí ìyá ẹ̀ máa wò kó máa sunkún, káwọn ẹbí ẹ̀ máa wò kó máa sunkún. Èmi tún sọ mi ò ní kó fẹ́ padà o. Èmi ò tiẹ̀ gbàdúrà kẹ́yìn méjèèjì fẹ́ra yín padà. That is the bitter truth. Ẹni tó bá ti kàn ló máa mọ̀. Tó bá ti kàn rí ló máa mọ̀. But jẹ́ kó gba ṣọ́ọ̀bù ẹ̀ padà kó máa tajà ẹ̀. Ó lè wọ́n lẹ̀ fún gan. Ó lè gba restraint order lórí ẹ̀ ní kóòtù. Pé anything tó bá fẹ́ fọ́mọ ẹ̀ kọ́ lọ máa gbà lọ́dọ̀ lọ́ọ̀yà. Ó lè ní kó má pè ẹ́ mọ́gbọ́n pàápàá, àmọ́ dá source of livelihood dá padà fún ẹni tó bá gbóúnjẹ lẹ́nu yàn apààyàn ní. Tó bá dí ọ̀nà àti jẹ àti mú ọmọ ẹ̀dá àyàn apààyàn ní. Obìnrin lè fi ṣe yẹ̀yẹ́ lójú ọkọ ẹ̀gbọ́n kó má sọ lẹ́yìn gan. Àìmọye wa ta sọ lójú ọkọ tó bá fẹ́ èèyàn lémi máa pa onítọ̀hún yẹn. Máa dúró lé, a máa sọ yẹ̀yẹ́ ni kò dé ibi tá ti sọ ló ti mọ̀. Àmọ́ wọlé tó ń mo tún padà sọ́dọ̀ ẹ̀ àlọ́kọ́ sílẹ̀ o. Wàláì kó máa wẹ̀ nú àgbo kó máa dánú àgbo lé ẹ lórí. I don't want to know who you are, how you are. Tó bá rí mi ní títì gan, ó lè cross mi o. Tí bá wá Nàìjíríà, Ọlọ́run ọ̀bọ lè cross mi. Tó bá cross mi, ọmọ àlè ni ẹ́. Tó bá wá Nàìjíríà, ó lè cross mi. You were right. Wàláì gbogbo nǹkan tó ṣe fún Táyọ̀ yìí. Tí wọn ò bá gbà, ọmọ ẹ̀ á gbà. Tọ́mọ ẹ̀ ò bá gbà, ọmọ ẹ̀ á gbà. Ojú ayé ẹ̀ dẹ̀ ló máa rí, ló máa jẹ́. Ojú ayé ẹ̀ ló máa jẹ́. Nítorí èmi ò mọ bí tí èèyàn ti wà kó ya ìkà. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ tí ẹni tó ṣerú nǹkan tó ṣe yìí lọ́ka nínú Báíbù. Jésíbẹ́lì, ajá jẹ ẹran ẹ̀ ó tún lá ẹ̀jẹ̀ ẹ̀. Ọlọ́run ọba ń gbọ́. Ajá jẹ ẹran ẹ̀ ó tún lá ẹ̀jẹ̀ ẹ̀. Tó bá rò pé o ti ṣe láṣegbé. Àmọye yín tẹ máa bọ́ sórí social media, tẹ máa rẹ́rìn-ín, tẹ máa jó, tẹ máa wọnú yàrá lọ, tẹ máa sun ẹkún kíkorò. Tó jẹ́ pé ẹkún kíkorò tẹ́ ẹ̀ ní rí èèyàn bẹ̀yìn lẹ máa sun. Ẹni tó ṣerú nǹkan tó ṣe nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí wọn nìyẹn. Because kò sí bó ṣe lè jẹ́. Tó o bá tẹ̀ ní bá Táyọ̀ sọ̀rọ̀ láíláí, wàá mú ojú ẹ̀ kú o. Wàá mú ojú ẹ̀ kú o. Ó ní dá sọ̀rọ̀ wọn. Àìmọye ọ̀rẹ́ àtọ̀rẹ́ tó jà tó jẹ́ pé wọ́n jà seriously. Tó dẹ̀ máa gbọ́pọ̀ rẹ̀ àtọkọ ẹ̀yẹ wọ́n ń bára wọn jà. Tó máa lọ máa pe ọkọ rẹ̀ lẹ́yìn tó máa bẹ̀ẹ́. Tó máa bẹ̀ẹ́ wípé kó jọ nítorí Ọlọ́run kó dáríjì. Kó má wo tẹ̀ṣẹ̀. Àmọ́ wọ́n dúró nídúró pé o ṣáàfẹ́ pa Táyọ̀. Ìdúró pé o fẹ́ pa ni kò dúró nídúró wípé máa tú àṣírí ẹ nítorí ìdúró pé o fẹ́ pa ni. Inú ẹ̀ dẹ̀ ń dùn, o tún bọ́ sórí social media ń sọ pé ìdán my boss ìdán o tún sọ. Inú ẹ̀ dẹ̀ ń dùn, ó dẹ̀ ń lè díjú, o lè ń sùn. Níbi tó mọ nǹkan tó ṣe fún ẹ̀dá ẹgbẹ́ ẹ̀. Once upon your friend. Once upon a time, a good friend of yours. Kò dá o, àmọ́ Fẹ́mi wọ́n mo tún máa bẹ o. Mo mọ̀ wípé wàá gbé wò lọ́tún lósì. Wàá bá Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀ kó tó wọnú oṣù àwẹ̀ tó ń bọ̀ tó máa bẹ̀rẹ̀ ní February 17. Kó tó wọ̀, wàá dẹ̀ ṣírò, wàá yọ̀ǹda bẹ̀yẹn fún. Wàá tiẹ̀ fi wo ijọ́ tó ti náìsì sí ẹ. Right? One is behind every successful man. There's always a prayer warrior woman. Always a prayer warrior woman. Pé Ọlọ́run jẹ́ ká kò bí kó san ọkọ mi. Jẹ́ kí gbà mí san ọkọ mi. Jẹ́ kí ó lè dọ́là kẹjà kó bú ẹ kó ṣe pé. But behind yóò sì gbàdúrà. Ọlọ́run dẹ̀ ń gbàdúrà yẹn lórí ẹ. Ìyẹn ló máa ro Abdulateef Olúwafẹ́mi. Ọmọ bàbá nílọrin ìyẹn ló máa wo gbogbo ọlá àwọn àáfàá gidi
tí wọ́n ti lọ rí dìde, àwọn tó ti kú, àwọn tó ṣì wà láyé, àwọn tó tún máa dìde lọ́la. Wọ́n wọlá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Tanti bá sọ̀rọ̀ tán, máa play another voice note. Ẹ go on ma. Wọ́n lá kó ṣàánú ọmọbìnrin yìí kó gbé ọ̀nà àgbàríjì àgbàrímú ẹ̀ fún. Nítorí gbogbo wa là ń gbàdúrà ẹ má jẹ́ kọ́nà àgbàríjì àgbàrímú Olúwa má jẹ́ òdì. Má jẹ́ kó ti ọwọ́ ẹ̀ dí nítorí ti Ọlọ́run. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ẹ́ o. Táyọ̀ torí tí èèyàn tí ọ̀rẹ́ méjì tàbí ọmọ ìyá méjì tán bá wọlé wọ́n bá rẹ́rìn bọ́ta wọ́n tan ara wọn ni o. Àmọ́ tí wọ́n bá bọ́ta tí kan gbọ̀tún tí kan gbòsì wọ́n bára wọn so tọ̀rọ̀ ni o. Ó ti bú burúkú jù. White wedding ló ṣe. Ó lè lọ sí rẹ́gísítì náà. Ẹ̀jẹ̀ tó yìí ó máa ń fi ọwọ́ lẹ́rọ mi. Ó ti mọ bí tó ti lọ gbọ́n ẹ̀wà. Ó ti rọ́kò kúkú nílẹ̀. Kó tó wọnú oko kúkú lọ lọ́gbọ́n ẹ̀wà. Ẹni ò mọ̀ pé Ìlọrin ló ti wá. Ẹni ò mọ̀ pé divorce ló fẹ́. Ẹni ò mọ̀ wípé wọn ò bí ṣìnà wọn bímọ wọn ni. Wọ́n bímọ àwọn ọkùnrin ni. Most especially àwọn Ìlọrin, àwọn gbogbo mi, àwọn bọ̀dá àáfà wa nígà. So wọ́n ti gbà wípé nǹkan àgbélébù tọ́lọ́run gbé fún ẹnìyẹn wàá gbé. Nǹkan tọ́lọ́run dàságbádé ẹnìyẹn wàá máa yan di ó létí ni wípé kò ní gbé obìnrin wá bá ẹ ńlé, kò dẹ̀ gbóbìnrin wá bá ẹ ńlé rí. Kò gbé obìnrin wá bá ẹ ńlé rí. Ó ní lọ kó lọ sóòtẹ́ẹ̀lì kó bá gbogbo nǹkan tó wà lóòtẹ́ẹ̀lì olóòtẹ́ẹ̀lì jẹ́. Bó bá tiẹ̀ jẹ́ Fẹ́mi ló ní òtẹ́ẹ̀lì. Ó ní lọ kó sọ pé ó fẹ́ wo obìnrin kan tí ọkọ ẹ gbé sí yàrá lóòtẹ́ẹ̀lì ìgbà tí ò gbé wá sí yàrá ẹ̀. Wọ́n á fọwọ́ lẹ́rọ ni. Kò bá lóun fẹ́ yàwó lé ẹ. Àìmọye ẹ wo ókè tí Fẹ́mi bá jọba. Tó bá jọba Ìjẹ̀bú ni màmá ẹ̀ náà. Tó bá tọ́ títí tóun náà ṣe bíi bàbá Àjọkẹ́. Kó sọ pé lè yá òun lòun máa jọba. Tó bá jọba ńkọ́. Ó máa ní kó má nà lórí mí ni. Ṣèkó lórí àẹ́sẹ́dẹ́sì. Àbúrò mi tó dá olórí Sẹ̀kínátù nìyẹn. Ó gbòrùka lọ́wọ́ ọkọ ẹ̀ lẹ́gàwá ìfọkọ ẹ̀ ni. Wọ́n tó jókòó sáyé ó jókòó ní ìgbò ó dẹ̀ kọ́ máa ní ẹ ṣe mọ́mí táìtà ẹ ṣe. all over the world ló lórí Sẹ̀kínátù Elégùṣì ló ti kọ́ máa ní respect ti pọ̀ fún jù. Ní respect ti pọ̀ jù fún. Kí ni nǹkan tó ń ju ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Kí ni nǹkan? Ọkọ ẹ fún ẹ nífẹ̀ẹ́, ó tọ́jú ẹ nígbà yẹn, àfi tá bá máa purọ́. Ó dẹ̀ respect ẹ, kò gbóbìnrin cross. Kò gbóbìnrin cross wá síwájú ẹ. Ó ní láti bọ́ síta lọ máa jà káàkiri lọ máa ṣe kí dẹ́ńkì ló lọ náà rẹ̀ nù Nollywood fún. Nítorí kọ́ lè máa ṣèké fún ẹ. Nollywood wá jẹ́bi tó ti gbọ́dọ̀ lọ náà rẹ̀ nítorí kọ́ lè máa ṣèké fún ẹ. Òun náà èké yìí náà ṣe fún ẹ yìí. Tó jẹ́ pé wá spy, wọ́n dẹ trap lẹ̀ fún ẹni. Ni tó ń fi sọ ẹ̀dọ̀ rẹ̀. The only thing kó ṣàdánù àtijọ́ àti mú ẹ kọ́lọ́run bá wa kó sí nínú kó wọlá oṣù tó máa wọ next month yìí kọ́lọ́run wọlá ìjọ tí ìyá àti bàbá tí wọ́n pàṣẹ kọ́lọ́run ṣe á mi sí pé Abdulateef Ìṣọ̀lá lọmọ tó ń bọ̀ yìí kọ́lọ́run bá wa kó sí nínú kó dá kínní ó nẹ́jọ́ láti rò ó tiẹ̀ ní nǹkan kan láti sọ má bọ́ ta mọ́ kàn máa gbàdúrà sọ́lọ́run kó kàn máa gbàdúrà sọ́lọ́run kó dẹ̀ máa sọ pé kọ́lọ́run vindicate ẹ Ọlọ́run vindicate mi gbogbo ẹni tó dá marriage mi rú jẹ́ kí ọjọ́ alẹ́ wọn kó dàrú kán fìbànújẹ́ ṣọjọ́ alẹ́ wọn torí tá bá fìbànújẹ́ ṣọ̀sán Ọlọ́run tún lè jẹ́ kí ìdùnnú díẹ̀ tún wọnú ayé wọn bọ̀tọ́jọ́ alẹ́ tí ò síbi tí tó ń fẹ́ gbà mọ́ nǹkan tó kàn máa sọ fọ́lọ́run nìyẹn máa sọ fọ́lọ́ pé èmi dẹ̀ kọ́ ni mo ṣe o nígbà tí tó ń dẹ̀ mú mi lọ síbi báyìí ó ní ìdí yẹn mọ́ lọ́wọ́ tó wà yìí o ó ní ìdí yẹn mọ́ o àti jẹ àti mú ẹ lókù àti jẹ èèyàn ẹ padà láyé láti dúró lórí ẹsẹ̀ kọ́dà àti jẹ àti mú ẹ kọ́dà padà fún ẹ òun ló ní sìn o èmi ò ní sọ jù yẹn lọ o Ọlọ́run á wà pẹ̀lú wa o àwọn ọgbọ́n lélẹ́yìí o my best friend tonight àbí kí ló ti náà ṣe máa